ògo. Òyì gbígbé àlúwà bàjẹ́ tèmi o nípa ẹ̀bọ̀ kan. Ọdún sí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ lórí. Àwọn ìjọba ó tọ́ fi sílà bí. Ó fi sílà bí. Jésù ká máa rọ́gùnkùn mi. Ó tọ́ fi sílà bí. Ó tọ́ fi sílà bí. Ó tọ́ fi sílà bí. Jésù ká máa rọ́gùnkùn mi. Ó tọ́ fi sílà bí. Bí ọmọ lọ́dọ̀ bàbá. Father in heaven, we have come like a son under you. Torí pé a lè rànra wa lọ́wọ́. Because we couldn't help ourselves. Torí àdẹ̀mọ́ ọ̀nà tí a rìn tí a fi délé. And we don't know the way to heaven. A wá torí aginjù ní ayé. We have come because this world is a wilderness. A wá tó nínú gbogbo ayé wà lọ́wọ́ agbára ẹni búburú. We have come because the world is under the power of the wicked one. Ẹni tí o bá fi òye yé nìkan ló lè lanu ayé kọjá láì Only he will give farapa. your knowledge that can go through this world unharmed. Akọrin ní ìwọ nìkan ló dá atẹ́gùn dúró. And the singer said, you stopped, only you can stop the wind. Ìgbà tá ń kàwé fi hàn láà ní pé áńgẹ́lì mẹ́rin ló gbé atẹ́gùn ayé dúró. And in the book of Revelations, we know it's 4 angels that upheld Lórí the ikú winds of mẹ́rẹ̀ẹ̀rin the world, àgbáyé. the 4 corners of Ìgbà the kan wà world, níbẹ̀ tó di atẹ́gùn mú. holding the wind. Tó bá ti ní kátẹ́gùn mọ́ fẹ́ ayé rọrùn. And when you seize it, that's the end. A kàn ń rí i pé atẹ́gùn fẹ́ àmọ́ ibi tó ti wá. We know it blows, but we don't know where it's Ṣùgbọ́n a coming rí from. òye rẹ̀ pé ọwọ́ áńgẹ́lì mẹ́rin lẹ We gbélé. have the knowledge that is in the hands of the 4 angels. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Thank you, mighty Father, Torí ayé wa wà lọ́wọ́ rẹ̀. because our lives is in your hands. Wọ́n ló ń ṣí tẹ́nìkan ò lè tì. Only you open and no one can shut. Àwa tẹríba láàárọ̀ yìí We Olúwa. bow down before you this morning. Fi atẹ́gùn orí ọ̀fẹ́ rẹ̀ sí ọkàn wa. Amen. Your wind Torí of lójú grace òní tó upon mọ́. us. Atẹ́gùn ìgbàlà ló ń fẹ́ ní ayé. Because you are blowing the wind of salvation throughout the whole Àwọn world. áńgẹ́lì yẹn ń fẹ́ atẹ́gùn ìgbàlà. And these angels are blowing the wind of Wọ́n ń salvation. fẹ́ atẹ́gùn ọjọ́ rere. The wind of good days. Wọ́n ń fẹ́ atẹ́gùn àánú. The wind of mercy. Wọ́n ń fẹ́ atẹ́gùn orí The ọ̀fẹ́. wind of grace. Láàárọ̀ yìí atẹ́gùn orí ọ̀fẹ́ kó fẹ́ lu ọkàn wa. The wind of grace upon our Káfáyọ̀ hearts. padà lọ́lé. Go home Yorùbá rejoicing. Jésù ni mo gba àdúrà. Ẹran pẹ́ lẹ́nu. Ṣùgbọ́n kinní kan ń fa lọ́fun ni. Ẹ̀kọ́ tí a gbé dání yìí. This sermon, Mo rò pé màá parí kókó kan níjẹ̀jọ́. I thought I Ṣùgbọ́n could kò ṣeé complete parí. that particular point. Bí ẹ̀kọ́ ṣe ń lọ mo rí i pé mi ò gbúdọ̀ kọjá ibi tí mo dé dúró. And we had to stop last week. Kókó tí a dẹ̀ ń gbé yẹ̀wò lábẹ́ àkòrí tí a ń bá lọ tí a bá dọ̀nà. The subtopic we are considering under the major topic. Yóò gbìn ọ́. It will firmly plant you Bẹ́ẹ̀ ni yóò sì máa bójútó ayé rẹ ní ojoojúmọ́. and observe your days. Àwa ní kókó mẹ́ta la máa wò lábẹ́rẹ́. And so we are considering 3 points under that. Ìkíní á gbìn wá The first point, síbi tó le. you are Yẹ la wò firmly níjẹ̀ẹ́dógún. planted. Níbi You are tó firmly le. planted. Thank you very much. Ìkejì tí a And the gbẹ́ second lórí one. níjẹ̀ abẹ́ ẹ̀yẹn la ti rí wípé orísun ni a gbìn wá sí. And it's under this we know you are planted at the source. Thank you. Níbi tí oore ọ̀fẹ́ ti ń jáde tí Where grace ìrì flows. ọ̀run ti ń sẹ̀ ẹ́ lé wa lórí. The dew of heaven. Níjẹ̀jọ́. Last week, Torí pé a gbìn wá síbi tó le. because we have been firmly planted, A gbìn wá sí orísun. because we are planted at the Ìrì source, ọ̀run tẹ̀lé wa lórí. because the dews of heaven are Nítorí flowing náà. upon us. Because of this, A dúró gẹ́gẹ́ bí ọba. we stand as king. Ìyẹn la wò níjẹ̀jọ́ pé ọba ni wá lórí ilẹ̀ We ayé. are kings. On this Ilé planet. tí a gbéyẹ̀wò láàárọ̀ yìí. And what we are considering this morning, Ojoojúmọ́ Olúwa yóò máa da ìfẹ́ rẹ̀ lé wa lórí. Amen. day by day, the Lord pours out His steadfast love. Ìyẹn la máa gbéyẹ̀wò gangan láàárọ̀ yìí. And this we are considering this morning. Mi ò ní wulẹ̀ máa lọ sí abẹ́ àwọn kókó mẹ́ta tí a ti wò kẹ́yìn. I won't go back to the 3 points we've considered before. A ní ọjọ́ iwájú tó jẹ́ ọjọ́ iwájú ìyanu. You have a wonderful future ahead. Thank you very much. A sì parí ìrìn àjò wa láyọ̀. And a happy ending. Ọjọ́ iwájú tó jẹ́ ọjọ́ ìyanu ló wà níwájú wa. You have a wonderful future ahead.
a parí ìrìn àjò wa láyọ̀. and a happy ending. Mo dẹ̀ sọ mo ní I ìrìn said- àjò tá a rìn lọ ibì kan ló jáde sí. This journey ends somewhere. Ó jáde sí ayérayé. Eternity. Ayérayé yẹn wá lè pín sọ́nà lọ́dọ̀ Ọlọ́run. Eternity with God. Ayérayé lọ́run àpáàdì tàbí ní adágún iná. Eternity with the devil. Ṣùgbọ́n Hell. ẹni bá ti parí tiẹ̀ síwájú Jésù But ló when you parí have ẹ̀ láyọ̀. Yours in the Ìrìn àjò yín sọ̀run àpáàdì tàbí adágún iná. Amen. You not end your journey in hell. A máa la ọdún dé ọdún já. We move from one year to another, Inú ọdún kan náà la máa kọjá lọ láyé. but 1 year we live here. So orí ọ̀fẹ́ rẹ̀ á tún mú wa la ọdún yìí já. His grace will be yours for this Bó year. bá dẹ̀ ọjọ́ ọdún yìí lọ Ọlọ́run máa pè ọ́ lọ́ọ́lé. And if you are to be called this year, Ó parí ìrìn àjò rẹ̀ láyọ̀. Amen. well, Mo tún gbàdúrà ó parí ìrìn àjò rẹ̀ láyọ̀. a Amen. happy ending. Kí a ti débi tá à ń lọ ní àparí ìrìn àjò. Getting to where we are going is the major Thank you very thing. much. Ohunkóhun la lè là kọjá láyé. You can go through several things. Ó ti yé wa dáadáa pé ìlú ẹkún rẹ̀ ìlú You ìnira understand rẹ̀. that this is a home of sorrow and pain. Ibi náà ibi tẹ́kùn lọ láàárọ̀ ẹ̀ nìyí. And this is where the sermon is Ṣùgbọ́n- driving hard this morning. Bí mo ṣe ń sọ nínú àdúrà lẹ́ẹ̀kan, As I said atẹ́gùn in orí the prayer- ọ̀fẹ́ yóò fẹ́ sí yín nínú ayé yìí. Amen. Blow upon you in this world, Tí ẹ fi lanú ayé that kọjá. you go through this world unharmed, Lópin ẹ̀ ẹ parí ẹ̀ láyọ̀. Amen. and you will have a happy ending. Ìwé orin David The book of Psalm 37 verse 37. 37, Living Bible 37. ni ó gbèdè mi jáde. Living Bible. But the good man Yes. wants a different story. Lọ́dún yìí ìròyìn tuntun ló máa ní. Amen. Different story this year. Mo tún sọ nínú ọdún yìí ìròyìn tuntun ló máa ní. Amen. Different story this year. Ẹ ti ń ní báyìí ẹ máa ní You already lójú- have that. Amen. You will have it. lójoojúmọ́ lẹ́ẹ̀ máa ní ìròyìn tuntun. Amen. You have a different Bíbélì lè story. ń kà Living Bible. Yes. For the good man, the blameless, the upright, Ẹni tí a dá láre, The ẹni blameless. tí Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn, The upright. ẹni tí Ọlọ́run ò bínú sí, You, God, is at peace ẹni with. tọ́lọ́run gbé ẹ̀ṣẹ̀ kúrò níwájú orúkọ rẹ̀. That God is at peace with. Ẹni yẹn This person ló máa ní ohun tuntun tá a máa ṣẹlẹ̀ sí lọ́dún yìí. will experience different story. Torí ẹnikẹ́ni tó bá wà nù Kristi, Because he who is in Christ òun ló di ẹ̀dá tuntun. is a new creature. Tóun burúkú àtijọ́ òní bá kọ́ And the evil wọrin mọ́. days will no more accompany So you. nǹkan ṣoṣo tọ́lọ́run gbé kalẹ̀ sínú ayé So what he has placed in the world tó lè jẹ́ kí ìròyìn ọ̀tún máa bá wa. that can make you have a different story Ìyẹn ni wípé kí a bá Jésù pàdé. is that you meet Jesus. Torí ní ti Ọlọ́run nígbà tí èèyàn ti ṣẹ̀, Because since man fail or ìbínú ló wà níwájú rẹ̀. anger is in front of man, Ago ìkorò ló wà lọ́wọ́ gbogbo ènìyàn pátápátá. the cup of fury is in the hands Kò of dẹ̀ all men. tó wà láyé tí ò ní mú. And all men must partake in it. Kódà ìgbà tí Ísírẹ́lì ń lọ sí ìgbèkùn When Israel were going into captivity, tí Jeremáyà ń sọ, ó ń gbẹnu Ọlọ́run ń sọ̀rọ̀ fún and wọn. Jeremiah as the mouthpiece of God Ó ní gba ago ìkorò yìí lọ́wọ́ mi. said, take this cup of fury Máa from fún me gbogbo èèyàn tó wà láyé ká máa mú. and give all men on earth Ó wà to lórí drink. kẹẹ̀ẹ́dọ́gbọ̀n àníkà. Ó ní ẹ kọ́kọ́ fún Jerúsálẹ́mù àti Júdà. Said, give unto Jerusalem and Judah Wọ́n á first. dárúkọ orílẹ̀-èdè gbogbo I nìkan. was now mentioning name Ó ní of wọ́n á mú o. kingdoms that they will take part, Olóníkálukú á mú o. and all men will take part in this, Aláta gbọ̀ngbọ̀ngbọ̀n. and they stagger, Wọ́n á bì. they vomit, Wọ́n á ṣubú lulẹ̀. and they fall flat, Wọ́n á máa ṣe nǹkan tí wọn ò mọ̀ bó ṣe ń ṣe wọ́n. and they misbehave. Òun ló fi jẹ́ pé gbogbo ẹni tó wà láyé lónìí. And that's why all men on this Lábẹ́ ago planet, ìkorò. under the cup of fury, Oníkálukú ò mọ̀ bó ṣe ń ṣe. they don't know Jẹ́ kí what they are n pè ní doing. ẹ̀mí àṣìṣe ń báyé ń kọ́ wọ́rìn. The spirit of confusion accompanying all men. So Ọlọ́run wá ṣe ètò ìgbàlà. And God has made a plan of Ó salvation, tún sọ lẹ́nu Jeremáyà wọn.
And he said it in the mouth of ó lóun Jeremiah. máa yọjú sí wọn lọ́jọ́ kan. That one day I will appear unto ó ní you. lọ́jọ́ yẹn là á máa sọ wípé And this day, Olúwa òdodo Say the wa. Lord our ó righteousness. lọ́jọ́ yẹn là ó gba Júdà là. This day Judah shall be saved. ó ní wọ́n á máa gbé láì léwu. And they will live on. ó lẹ́ni tó máa Without ṣiṣẹ́ fear. yẹn á máa pè ní Olúwa And the òdodo person that wa. will do this is the Lord our righteousness. Olúwa tó nu ẹ̀ṣẹ̀ wa The nù. Lord that cleansed our sins. Olúwa tó dá wa láre. That made us blameless. Olúwa tí ò bínú sí wa mọ́. That is not at war with Wòlíì kan ló us. sọ ó ní àtún máa sọ pé And that prophet Ọlọ́run mo mà yìn ọ́ And ó Lord, mà I bínú worship sí mi you mọ́. that you are no more at war with me. Ísírẹ́lì ò tí ì rí yẹn gbà lónìí. And Israel is yet to ṣùgbọ́n experience this. Ọlọ́run wá tọ̀ àwa orílẹ̀-èdè yòókù lọ But he came to Gentiles. pé gbogbo ẹni bá ti lè farabalẹ̀ That whoever tó surrender gbọ́ ìrere and listen to the gospel tó wọnú ọkàn rẹ̀ and accept it, tó tẹ́wọ́ gbà á accept it tó pe Jésù wọlé and confess him, ìròyìn ayé rẹ̀ á dọ̀tun. you have a different story. tó dẹ̀ máa jẹ́ kó dọ̀tun. And what will á the kọ difference ọ̀rọ̀ sí ọkàn àyà rẹ̀. is the word will be written in your heart. má bínú àìrí arákùnrin tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àwọn tó ń ní kándò lé wọn lórí nǹkan tí wọ́n mọ̀ ni wọ́n ń ṣe yẹn. Those that are requesting for anointing oil, that's all they know. arákùnrin ni wọ́n ti kọ ọ̀rọ̀ sí òun láyà. He said words has been written in the tablet of his Ọ̀rọ̀ heart. tán kọ sí On the tablet of his lóńdó yẹn. heart. And that's the word he tó bá dẹ̀ uses. farabalẹ̀ fẹ́ kọ́ túbọ̀ sí. And when, if á he lè uses himself ṣẹ̀kọ́ fún more, àwọn tó ń jọ ń gbé he'll be yẹn. able to teach them pé kí lòróró túmọ̀ sí ní bíbélì. what's oil in the Bible. á lè fòróró hàn wọ́n ní bíbélì. And analyze what oil is. ìbá ṣe òróró In the scriptures. Jerúsálẹ́mù tí wọ́n ń dárúkọ. Maybe Jerusalem oil. yẹ̀yẹ́ bí mo sọ lójú yín adélùbí tán ti ń ṣòróró. We go to where they manufacture gbogbo ibi tán ti ń ṣe ìwé oil. ti ṣòro pátá ibi tán ti ń jáde nílùú olóróró gan That's olùkọ́ ẹ̀. the city of gbogbo olive oil. stages bólóró ṣe ń jáde ni wọ́n fi hàn wá nígbà tá a And we are travel. shown how it's being bólóró manufactured. ṣe ń jáde wọ́n kó eléyìí tí wọ́n fi ń ṣòro àdúrà wọn kò hàn wá àwọn èèyàn ń ra wọ̀tìwọ̀tì ṣe ni mò ń wòran. People are buying it massively. mo lọ síbi eléyìí tán fi ń sebẹ̀ tó dáa I went to where they produce one for cooking. mo dẹ̀ rà wálé And I bought. ìyẹn ni mo rà tó jẹ́ pé wọ́n lè fi ṣe nǹkan tó dáa fún mi You láti can jẹ. use to cook. eléyìí tán fi àná ìtòrí yẹn ò kàn mí kò ní kankan The one for pẹ̀lú. anointing does not concern torí me. wọn gbogbo stages tó ń bá jáde ni wọ́n fi hàn wá ẹyọ kan náà ni bí ìgbà tá ń fọ epo jáde ni tí kerosene á jáde Just like tí dísù á jáde, refining bẹ́ẹ̀ crude ni oil òróró. is where they So, kò refine sí it. òróró kò sí kan tó ń jẹ́ ìyàsẹ́ mẹ́mọ́ There is no special kí ni mo one. pè é There is no special one. No anointed one. ìkan wà lára òróró yẹn lóòótọ́ There is ó one jẹ́ pé ó ní agbára tán lè dà sójú egbòkégbò jẹná that has an herbal effect. tó ní It's medicinal. healing effect lára àwọn òróró yẹn It's medicinal. ó dàbí ìgbà tẹ́ ẹ bá rí oyin tó jẹná It's when you have a good Kí ni mo pè é? honey. oyin tó jẹná tẹ́ ẹ bá Good lébò honey. tẹ́ ẹ bá dà sí kí ló máa ṣẹlẹ̀ If you sí put a good honey bọ́lọ̀ ń ṣe dá nǹkan on an gbogbo sínú engine, ayé and that's how nìyẹn God shout created many things. hallelujah Hallelujah. hallelujah Hallelujah. kì í ṣe òróró tí wọ́n ti yà sí mímọ́ láti Jerusalem láti Jerusalem for miracles. kò dẹ̀ sómi Bẹ́sáídà And there is no water in Bethsaida. torí àdébẹ̀ You got there. kò tún sómi Bẹ́sáídà There is no water in kódà Bethsaida. ó ti dasán àwọn kan fi ń jẹun níbi pé omi Bẹ́sáídà rèé o ẹmọ tó mọ Bẹ́sáídà níbi tí áńgẹ́lì ti rú Where the angels stir water. yẹyẹ wọn ò mẹ́kọ áńgẹ́lì máa rú omi pọ̀ láàárọ̀ yìí Angel will stir water this morning. living God kí ni omi ee o Word of God Mo ní kí is ni omi? water. living God áńgẹ́lì nínú bíbélì kí ló túmọ̀ sí Who is angel? ee o The minister of God. tó jíṣẹ́ Ọlọ́run bá ti rú ọ̀rọ̀ pọ̀ Lady, the minister of God ẹni stirs bá the kó word. sínú ọ̀rọ̀ ni kí ló máa He ṣẹlẹ̀ jumps sí into the word. We a rú ọ̀rọ̀ experience. pọ̀ láàárọ̀ ẹ̀ tá a bá ti The word will be rú ọ̀rọ̀ stirred this tí morning. wọn náà bá ti kó sínú rẹ̀ And when báyìí you jump into the word, ara rẹ̀ á yá you'll be healed in Jesus' mo name. lára rẹ̀ á ṣe Hallelujah. shout hallelujah Hallelujah. shout hallelujah tó láàárọ̀ yìí This morning, ẹ̀ṣẹ̀ nìkan ni ó lè má jẹ́ káyé rẹ̀ létò it's only sin that can stop you from torí progressing. Ọlọ́run ń bínú sí èèyàn búburú lójoojúmọ́ Because Lord is angry at the wicked daily. tí a bá ti gbé ìbínú kúrò Because anger is taken ó out, máa níṣòro láyé you o have no troubles again.
kí mo lóò ṣe. You have no troubles again. pé ọlọ́run tó dá ayé àtọ̀run. That God has created heaven and earth ó lóun ò bínú sí ọ. is no more at war with you. olùkọ́ bíbélì. As Bible readers, ìgbà tí Daniel lọ sílé ìgbèkùn àti àwọn ẹgbẹ́ rẹ̀. when Daniel got to captivity, ìgbà tí ọlọ́run ò bínú sí àwọn ọmọ yẹn. when God was appeased, àwọn èèyàn tó then bínú sí wọn wọ́n jẹ lórí wọn àbí. those that were at war with them, kìnìún they jẹ win. Daniel. Was lion able to iná jó To tear him up. kédraki àti abẹ́gínígò iná jó wọn run. were they burned by fire? ẹnìkan ní ò bínú sí wọn. Only one person is not at war with ta ni them. mo pè é. Only someone is not at war with them, and that's God. ta ni mo pè é. And that is God. nígbà tọ́lọ́run ò rán ọba yẹn níṣẹ́. God did not send that king. ọba dáná kalẹ̀. The king set up a furnace, ọlọ́run ṣe bí pé kò rí nígbà tó ń dáná. and God was watching him. gbọ́ mi o ó dáná yẹn ó ní Set ká up the dá furnace. kó ní agbára ní ìlọ́po And méjì. make it stronger 7 times. ọlọ́run ṣe bí pé kò rí. And God was watching. ó dẹ̀ ń dákẹ́. And ọlọ́run kept dẹ̀ mọ̀ pé mute. ẹni tán fẹ́ kó sínú iná yìí And he knew àwọn tó wù bá jà those ni. to be thrown into this fire are ṣó ń those gbẹ́kọ̀. he is not at war with. Ew. ọlọ́run ò dẹ̀ ní ká má kó wọn sí. And God did not say they should not be put into the fiery furnace. àwọn tó fẹ́ kó wọn sí ló rọrùn. It's those that threw them into the furnace má jẹ́ ká rán ọ níṣẹ́ that were búburú killed. o. Don't be sent on such errand. ẹni tó rán ọ lè má jóná ìwọ ló máa jóná o. The person that sent you might not be burnt. ọba ló rán wọn níṣẹ́ ó tàbí mọ́yìn. The king that sent them stood mo aloof ló ṣe. ó ní kí àwọn sójà óyá ẹ bá mi dè wọn ẹ bá mi gbé wọn and sí. he commanded the soldiers àwọn ló ń gbé e lọ. to tí throw wọ́n gbé them wọn súná. into the furnace. ẹni tó gbé wọn olùkọ́ bíbélì kí ló ṣẹlẹ̀ sí wọn. Those that threw them were burnt. ọba wà lẹ́yìn lè ó tàbí mọ́yìn. And the commander in chief mo jẹ́ kán rán ọ níṣẹ́ búburú. was sending them. Don't be sent on such errand. mo jẹ́ kán rán ẹni rán ọ níṣẹ́ búburú. ó ṣeé ṣe kó má farapa. The person that sent you might bẹ̀tẹ̀ not bá be rán ọ harmed. lòdì sí ènìyàn ọlọ́run ìwọ ló máa jìyà o. When you are sent against the man of wàá God, jẹ́ ìyà yẹn tá a pọ̀. you will suffer for it. ẹni tó rán á tàbí mọ́yìn. The person that sent you will stand aloof a máa wòran ibi rẹ. and be watching for your downfall. torí ọlọ́run ò bá wọn yẹn jà. Because God is not at war with wọ́n máa kó them. wọn sínú o. And he threw them into the fiery torí furnace. àyànfẹ́ ni wọ́n. Because they were nǹkan tọ́lọ́run kàn ṣe ni pé bí ẹ̀rí arákùnrin anointed. ọlọ́run ti wọnú iná kan tó dé. tí mo lọ́lọ́run ti ṣe. Testimony of man of God. ìgbà tó dẹ̀ ti débẹ̀ God iná was lẹ̀ rí tó ń in jó the furnace. ó sọ bẹ̀ di yàrá. kí mo ló ṣe. And God turned the place into a room. ó dẹ̀ àwọn yẹn ń gbọ́ orin áńgẹ́lì wọ́n bẹ̀rẹ̀ sí í jó. And they were dancing òun to náà the darapọ̀ songs mọ́ wọn of the wọ́n jọ ń angel. jọ́sìn wọ́n And jọ the ń angel jó followed them. iná ń jó Joined àwọn them. gbàtẹ́ wọ́n ń kọrin yìí And they were lẹ́nu iná. praising ìgbà God tó yá right in the furnace. ọlọ́run wá ní ẹ bá mi Point. ṣí ọba yìí lójú. God said, let this man be wọ́n wá ṣí eyes be kábíyèsí opened. lójú. And the king's eyes was pé opened. òkú àṣedànù o And he knew he was only wasting his time. òkú àṣedànù o. lóòótọ́ àpèkí àwọn mẹ́rin kọ́ la gbé síná. And he questioned how many men were thrown àbí into àwọn the mẹ́ta kọ́ la furnace. gbé síná. How many men were Mo thrown wo into the àwọn furnace? mẹ́rin. I'm seeing 4 men. ìrísí ẹnikẹ́ni dàbí ọmọ ènìyàn. And the one is like the son of man. ní wàá pàṣẹ pé kán kó wọn jáde. And he commanded that they should be brought out. ìgbà tó máa jáde The time they came out, wọ́n gbóòórùn aṣọ kò sí evidence kó wọná rí. and their clothes kò ní sí àmì didn't smell pé aroma òjì yàrí tọ́lọ̀ of bá fire. fi tú ayé rẹ̀ ṣe. Signs of suffering will disappear in ní your life. àfọkàn yín balẹ̀. And you will rest bàtà bá assured. dọ̀run àwẹ̀ múra kó o dọ̀run o. Try and get to heaven. kò ní sí àmì kan pé o wáyé rí. There won't be any sign that you suffered here. ẹni tí ò bá wáyé rí ẹni tó bá rọrùn àpáàdì là á máa rí àmì pé òun wáyé rí. It's when you go to Wáyé hell rí. that you have the signs that you bẹ́ẹ̀ tó bá ti take kọjá care. But when you tó jump gòkè odò báyìí and you transform tó bọ́ sí ìlú ọ̀run lọ́hùn. into heaven, o ò ní rántí pé o wá bí. you will forget here. a kàn ṣe fìrí A gone memory, àdàbí àlá forgotten. bí ẹni jẹun lójú oorun tó júmọ́. Like if you heard tó kàn in a ó dàbí pé nightmare, mo jẹun lẹ́ẹ̀kan. it look as if ebi dẹ̀ ń pa láàárọ̀ I heard. àdàbí o kàn ní mọ̀ pé o wá bí. but you'll be hungry in the morning. bẹ́ẹ̀ ni wọ́n gbóòórùn aṣọ wọn wọn ò rí evidence pé iná ti kọjá Your lára wọn. clothes never smell. yàtọ̀ sí pàṣọ yẹn ò tó kò gbóòórùn iná kankan.
No smell of torí iná máa ń mú bẹ́ẹ̀ bá furnace. dáná igi báyìí tẹ́ ẹ bá kó kíṣìnì àwọn tó bá gbóòórùn àwọn onímọ̀ olóòórùn wà dáadáa mi ò gbóòórùn púpọ̀ tó yẹn wọ́n á mọ̀ pé kíṣìnì ló ti ń bọ̀ iná igi ló dá. those that smell very well Àbí mo parọ́? tell you the way of cooking. bó o bá ṣe bẹ̀ tán tó o bá ìwẹ̀ àwọn olóòórùn kan wà wọ́n á gbóòórùn ọbẹ̀ lára rẹ̀ Some can smell the aroma of soup from wọ́n á your gbọ́ body. lára rẹ̀ pé From your body. ó dàbí kó o ṣẹ̀ṣẹ̀ ṣe bẹ̀ tán. And it's like you just finished cooking. òórùn iná kan ò yọ There was no smell of, òórùn pé òjì yàrí kò ní farahàn nínú ayé rẹ̀. Amen. smell of suffering will not appear in your life in Jesus' so name. mo kàn ní kéèyàn yé wa dáadáa pé I want you to understand this. àwọn tí a dá láre Those that are justified àwọn ní ìròyìn tuntun máa bá kọ́ wọrin nínú will ọdún experience yìí. good news this year. àwọn ló máa parí ìrìn àjò wọn láyọ̀. And they will end well. Amen. parí ẹsẹ̀ yẹn kẹsẹ̀ yẹn lè yé wa mo ṣe ṣàlàyé Conclude the dáadáa. verse. bíbélì ń sọ̀rọ̀ For thirty the, seven. for yes the good man, Yes. the blameless, Yes. the upright, yes the man of peace, he has a wonderful future ahead of him. ṣé o ti gbọ́. For him, there is a happy ending. lórúkọ jésù ó parí ìrìn àjò rẹ̀ láyọ̀. Have a happy ẹ ending. gbọ́kàn síbẹ̀ yẹn o. Put your heart to this. mo máa rán wa létí ní gbogbo ìgbà. Always remind us. bọ́ máa ń ẹ lè kọ́ ọmọ márùn kan lọ kọ́ṣẹ́. Can take 5 children to ọmọ bá ti study fi òpin iṣẹ́ apprentice. kíkọ́ yẹn pé òun fẹ́ dọ̀gá lọ́jọ́ kan. Anyone with the mindset gbogbo nǹkan tá a bá ṣe níbi iṣẹ́ yẹn ò ní nítumọ̀ of becoming a master of his own bí ẹran mo lọ will not be sí concerned. ìjọ tí yí with what ọmọ is bá ti facing. sí pé ìjọ kan á dọ̀gá If you send someone to school, ìjọ kan á dọ̀gá the day he's so convinced that kò he sí nǹkan tán fi graduates one day, tójú ẹ̀ rí ní sùkúl yẹn tó máa no nítumọ̀ matter what he's facing in the school, he has the mind that he's graduating one a day. máa wo wájú pé òun á dọ̀gá And he lọ́jọ́ has set a goal òun á dọ̀gá lọ́jọ́ that will become bẹ́ẹ̀ ni ìrìn àjò graduates. tá a ń rìn lọ yìí The same way for tó o this bá journey. ti lè gbé sọ́kàn yìí pé When you have set your heart to it, mo ṣírò rẹ̀ róòmù orí kẹjọ tó o bá ti lè gbé òpin ìrìn àjò sọ́kàn when you put the 18 end ló ń sọ̀rọ̀. in your mind. má jẹ́ kí yẹn kúrò Romans lọ́kàn ẹ 8 o. verse 18. Nítorí mo ṣírò rẹ̀ pé For I consider that ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti fi ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa. the Ṣe- sufferings of this Ó tó- present time are not worthy. Ẹ̀ẹ̀kankan àwọn ọmọ tí ó bá ní first class Once a while, those Wọ́n máa ń that gbé story graduated wọn sínú with paper. first class, they àwọn ọmọ put tó bá gba overall prize the wọ́n á story gbé fún behind wọn. it. wọ́n máa ń bi wọ́n léèrè the pé kí national ni wọ́n ṣe ṣe. pages, and they be asked, how did you do ẹnìkan it? ló jẹ́ common denominator fún gbogbo wọn. There is one common denominator, common thing they always say. òwe Yorùbá ni ẹni fẹ́ jẹyin inú àpáta Proverb, Yoruba proverb. kí náà ní kì í ṣe. a máa bóyá àìkété fẹ́ tẹ̀kùtẹ̀kù nítumọ̀ sí. ẹ̀yìn kan wà ń bí jíjẹ ni èèyàn ló ń jẹ́. èèyàn ní Ọlọ́run ṣe ọ̀run fún. èèyàn ní ọ̀run àpáàdì wọn ò dá fẹ́ èèyàn. Will be determined ta ni wọ́n dá ọ̀run àpáàdì that fún. God made heaven for men. wọ́n dá ọ̀run àpáàdì fún áńgẹ́lì èṣù àwọn ẹ̀mí èṣù àti áńgẹ́lì. Ọlọ́run ò ṣètò Heaven for ènìyàn the devil ọ̀run and his àpáàdì. angels. ṣùgbọ́n nítọ̀run God not prepare bó ènìyàn lọ́lọ́run forí ẹ̀ Bẹ́ẹ̀. sọ̀bẹ̀ pé èèyàn ló ń lọ bẹ̀. for us. tó bá ti jẹ́ èèyàn ló ń lọ bẹ̀. And if it's men that have been going ṣé there, èèyàn ni ọ́ àbẹ̀wìn. are you an human being? no dáhùn bonú A ọ̀kẹ́ wizard. dáadáa o. Be rest. Are Ew. you so sure? wọ́n máa ń wí bẹ́ẹ̀ mi ò mọ̀ o. bí a ṣe How sure jókòó are you? báyìí àwọn èèyàn lè àwọn igi lè wà níbí báyìí kán gbàgbọ́ èèyàn wọ̀. There might be trees here. àwọn igi lè wà ṣọ́ọ̀ṣì láàárọ̀ yìí. Trees can come to church. ṣé igi ni wọ́n àbẹ̀ èèyàn láàárọ̀ yìí. Are you a tree or a human being? wọ́n wí bẹ́ẹ̀ ni o. They always say, ohun tó fẹ́ jẹ́ kí n gbàgbọ́ why I Mo ti sọ wanted to lójú yín rí. believe. I've told you before. ọmọ mi ò ní dárúkọ olóyè yẹn olóyè ńlá nílẹ̀ yìí olóyè yẹn ti kọjá lọ ó wá sọ́dọ̀ wá gbàdúrà nítorí ẹ̀jẹ̀ kó wá Someone gbàdúrà came yẹn to pray. tára rẹ̀ ń gbọ́n mo fẹ́ ya wèrè nígbà tó dé mo ti sọ lójú wa rí wọ́n lọ síríà ìta ọ̀fà nǹkan kan náà ti lọ ṣe pàtì
They went for a party. pàtí kan tó tóbi ni. Went for a party. nígbà tí wọ́n á ń ṣe pàtí yẹn ó wá rí ọmọge kan tó lẹ́wà. And during the party, he saw ó dẹ̀ tó sẹ̀ wọ́n jọ ń ṣeré wọ́n jọ ń jó wọ́n jọ ń jó. and they were ìgbà tó dancing. wá tó àkókò kan And at a point, ọmọge wa fẹ́ lọ wọ́n jọjọ sọ̀rọ̀ the girl wọ́n wanted jọ to wá leave. rìn lọ. And as they were ó trekking, fẹ́ tó sẹ̀ ọmọge yẹn kó mu lọ síbi tí wọ́n ti máa ṣe bọ́n ṣe máa ń ṣeré. he wanted to ká má do fagùn as usual. ìgbà tí wọ́n débi ìta akọgun And on getting níbi to junction yẹn a four-way junction, ọmọge parẹ́ sí di ìrókò the girl disappeared. orí ẹ̀ wúlé ó fẹ́ ya wèrè o The girl disappeared, kí and mo ló fẹ́ ṣe. the man almost ran mad. èmi ò dárò ó wálé wa wá bá wa nílé pé ká He came to our ṣàdúrà house. fóun ni tó mi já wọ̀n ìwọ̀n We should ìwọ̀n pray ìwọ̀n for ìwọ̀n him. ìwọ̀n ìgbà tó délé tó fẹ́ ya wèrè ní àwọn òbí ẹ̀ ní kó lọ bá wa. He was almost running mad ó ti da nǹkan after seeing ó ti da such mọ̀nàmọ́ná acts. ṣé bí sisi lórí. ó ní dáàdi olóhùn ó ní ọ̀rọ̀ yẹ̀yẹ́ kọ́ ó ní olóhùn láìkí ẹ̀ olóhùn ti bẹ́ẹ̀ mọ̀ òun mú ohun tí gbogbo ọ̀rọ̀ wọn ti wọ́ra He said àbí he tí wọ́n liked- débi ìrógbó àbí tó parẹ́. Like the lady, and lady disappeared right at the four-way junction. ìyẹn ló fẹ́ jẹ́ kí mi gbàgbọ́ díẹ̀ pé And that almost àwọn made me igi máa ń believe wájó àwọn igi máa ń mú jáde sí gbòòrò that we have bí o mọ trees. o bẹ̀ tí o mú ọmọ yẹn ló In fẹ́ town. jẹ́ kí n ronú pé bóyá àbó òótọ́ ni. Is it like it's true that we have trees in town? bó o ṣe wà yìí As you are, ènìyàn abẹ́ràn are you a human being or an animal? igi àbókúta Tree or stone? ń bá làágùn jìnnà ó wà ní Matthew 25. Matthew 25. adá adágún iná fún èṣù àti àwọn. The hell is wà made ẹ̀wọ̀nú ìjọba tí a ti for the pèsè devil sí and yín his servants. ènìyàn ni a pèsè ìjọba fún. Enter into the kingdom I've made for you. tó bá ti gbé Prepared for you. ènìyàn ní If this kingdom is sọ prepared fúnra for rẹ̀ ènìyàn ní. man, ẹ a o human being, ó ti ṣètò ìjọba fún mi you have made, ó ti ṣètò ayérayé fún you mi have lọ́rùn prepared eternity for me in ibẹ̀ náà ni heaven. mo ń lọ And that is where mi ò I'm ní lọ going. sọ́run àpáàdì I'm not going to hell. mi ò ní lọ adágún iná I'm not going to ìlú hell. èṣù ni adágún iná Hell is the kingdom of the ìlú ta devil. ni adágún iná Hell is the kingdom of the ìlú ta ni devil. a pè é. Hell is the kingdom ẹ of the rí devil. òun là ń ṣe ní òfin hàn yín wọ́n tú wọn sílẹ̀ wọ́n tú àwọn áńgẹ́lì yẹn sílẹ̀ láti inú ọ̀gbun àìnísàlẹ̀. These angels released from it. ìgbà tí wọ́n fẹ́ gbèsù sẹ́wọ̀n When they wanted to cast ibẹ̀ ni wọ́n lè lọ. Satan into ìgbà tí hell, wọ́n fẹ́ mú jáde wọ́n mú jáde. into bondage, he was taken there. èdè bíbélì ni pé And by the time he was brought out, èdè bíbélì ò jẹ́ kí n lo yorùbá kó lè dùn torí yorùbá máa ń ẹ̀ẹ̀kan kan ó máa ń nítumọ̀ tó jinlẹ̀ ó ní english ló ní cast awọ and the devil was cast sínú kéde o into hell fire. wọn ẹni a bá wọ yẹn The person that is dragged, ó mì pé kì í ṣe kó fẹsẹ̀ ara ẹ̀rìn lọ not that they walked into the place. ó mì pé ó dàbẹ́ ni pé kò fẹ́ It's like he never Ew. wanted to go to hell, into hellfire. àwé ó lọ ní And he was ìlú ẹ instructing that nìyẹn you must go. That is your place. ibi tá a forí ẹ sọ nìyẹn That is your place. díjú ẹ Close your eyes. ọ̀run ní ìlú tèmi o Heaven is my city. ayérayé lọ́dọ̀ ọlọ́run ní ìlú tèmi Eternity o. with God is my a ò rule. forí mi sọ adágún iná o. I'm not meant for hell. a ò forí mi sọ ọ̀run àpáàdì I'm o. not meant for hellfire. a ò forí mi sọ ibi ìparun o. I'm not meant for hellfire. ayọ̀ àìlópin ó wà lọ́rùn. Jésù Kristi olúwa wa ní agbára In Jesus' name I prayed. olúwa mú wa débẹ̀ o. Amen. In Jesus' name. ẹ jẹ́ ìyá èdè bàbá Paul nígbà tó ń bá àwọn ìjọ kan It sọ̀rọ̀ was ní of àwọn. determination of heart. wọ́n gbà wọ́n ní ìyànjú kan faramọ́ They were olúwa. encouraged to stay with God. ìpinnu ẹ ṣe pàtàkì ọlọ́run ìfọwọ́ kan God doesn't tamper with your determination of heart. ní Genesis orí kọkànlá. Genesis 11. àwọn wọ̀nyí ti pinnu wọ́n ti gbèrò pé They wọ́n are fẹ́ kọ́lé. determined in their heart ẹnìkan to ò dẹ̀ lè dá wọn dúró. star, and nobody can stop them. ọlọ́run kan dà wọ́n lédè rú. God only
separated them by tó language. o bá pinnu pé wàá dọ̀run If you are determined to get tó to o bá heaven, ti ń wàá ka bíbélì wàá jó gbogbo tó bá máa read the gbà ló Bible máa fi and you prepare with all your might, wàá débẹ̀ ló sọ. and you get there. That's your determination. bí ọmọ tó sọ pé Like the child òun máa graduate that is determined to graduate. bí ẹgbẹ́ ẹ sọ pé Nàìjíríà ò ní graduation Even if Nàìjíríà ò he ṣe or é she ìwé gan ṣe gbogbo èèyàn ló ń kàwé that àwọn tí ò kàwé gan education lówó is not meant for all ṣe mọ̀ pé and you can be rich ìpinnu ti yí padà without studying. bẹ̀tẹ̀lẹ̀ tó sọ pé But the one that is determined, kì í ṣe torí owó and not because of money, mo máa graduate that I will become a graduate. mo máa pass I will succeed. ènìyàn ló ń pass Success is meant for men. Nàìjíríà ò yí pass mo máa pass That even the whole country can't succeed. I will gbogbo èèyàn ló ń succeed. fè èèyàn rọrùn àpáàdì mo máa lọ sọ́run tèmi All men can go to hell. kò I sẹ́ni will tó go to lè heaven. dọ́run èmi á dọ́run ní That tèmi nobody can get to heaven, but me, I will get àbí to Jésù heaven. ò dọ́run Or Jesus did not get ee there. o ẹsẹ̀ nílé ìdọ́run jàre That nobody can get to heaven. torí àwọn kan gbà pé ìránṣẹ́ bá ṣe fẹ́ ṣe Some have said olè nobody olè can olè get to onígi heaven. àgbélébùdé para And even àbọ̀lé òde bẹ́ẹ̀. the thief on the cross. àwọn ìpèníjà mi God bíbélì to ara wọn ni mo ń paradise. sọ fún ọ yẹn And those are those that challenge us from the Bible. mo ti sọ dáadáa ìkànnì wọn ni Told you before. Rahabu That Rahab, panṣágà kí ni mo pè that Rahab the harlot. é o tó bá dáa fúnru ọmọbìnrin yẹn And if someone like that can get to heaven, can get to the kingdom, ìdí tí mo fi mọ̀ ni pé ìgbà tí mo wà lọ́dọ̀ mo because máa ń lọ I ilé get to kárùwà know, mo dẹ̀ mọ̀ wọn because as a youth, I visit ilé kárùwà mo ti káàtọ̀ sí them. tó mo mọ àwọn aṣẹ́wó So dáadáa I know who they are, ọ̀rẹ́ mi ni wọ́n ń gbà mí ò ní girlfriend the harlots. Because I do not have a girlfriend. ẹni àlọ́ àbọ̀ ẹni àlọ́ àbọ̀ ẹni tí gbogbo èèyàn ń wọlé ẹ̀ tí anybody àìtàn ò kọ́ kí mo ní kò ṣe As someone bí igi gbódé that èèyàn everybody bó wọlé go tọ̀ into. wọ́n á jọ ṣeré lórí sílẹ̀ méjì Someone going into prostitution. tí irú ìyẹn tó bá gbọ́ ìròyìn If such person can pé òun listen, nígbà tí gbogbo ayé ń parun pé òun ò ní parun I'm strongly determined that she tó will wọlé pé perish ẹjọ́ with the whole ẹ má jẹ́ country. kí n parun àti ilé mi That don't let me perish tí ò with dẹ̀ my parun family. And she did èmi ò not ní perish. parun sílùú I yìí will not perish in this lórí ẹsẹ̀ town. rẹ̀ On mi ò ní parun sílùú that yìí I will not perish. mi ò ní parun lórúkọ Sí. Jésù mi ò ṣe ní parun Because I'm not meant for destruction. mi ò ní parun o I will not perish. mi ò ní parun o I will not perish. èmi ò ní parun o I will not perish. Just name my Lord. jókòó Have your seat. kéde ní àṣeyọrí Ráhábù panṣágà And what was the success of Rahab the harlot? ó gbọ́ ìròyìn She heard. ẹjọ́ ṣóun nìkan ló gbọ́ Was she the only one that heard? eo Was she the only tó one? gbọ́ yẹn What she had ó wọnú ọkàn rẹ̀ ó ní ìtumọ̀ sí entered her heart and has a meaning. kó kékeré lábẹ́ ẹ̀ ní kí n tó máa bẹ́ kọ lọ. A point on Olúwa that. o God, ohun tí mò ń gbọ́ yìí what I'm listening jẹ́ kó to, ṣe mí láǹfààní let it benefit me. jẹ́ kó ní ìtumọ̀ rere sí mi Let it has a má meaning jẹ́ to ronú me. lòdìdé lórí ẹ jẹ́ ká gbàdúrà lórúkọ Jésù Olúwa wa I want to benefit. má jẹ́ ronú lòdìdé lórí o jẹ́ kó ní ìtumọ̀ sí mi Let it have jẹ́ a kó mú meaning. èso rere jáde ni mo gbàdúrà In Jesus' name, my Lord. sàmì ẹ̀kọ́ kanlẹ̀ dáadáa Louder, amen. bó bá rí bẹ́ẹ̀ lórúkọ Jésù àwọn yẹn parí ìrìn àjò wọn láyọ̀ wàá parí ìrìn àjò náà These láyọ̀ finished their race with God. Jeremiah You have an happy ending. orí 29 Jeremiah verse 29, verse 11. tí àkòrí bá ti yé wa If you ẹ̀kọ́ understand àrùn the major yes topic, you understand the For I rest. know the plans I have for you, uh-huh, declares the Lord. uh-huh, Plans to prosper you yes and not to harm you. bẹ́ẹ̀ni ò ní ní ìpalára nínú ìrìn àjò yìí will not be Amen. harmed. Plans to give you hope and a future. bẹ́ẹ̀ni ò ní ní ìpalára ni mò ń sọ fún lórúkọ Jésù Amen. ìdí ẹ̀ ni pé mo tún Reason is tẹnu this. mọ́ I'm ẹ emphasizing má this. gbàgbé o mo gbọ́dọ̀ máa tẹnu mọ́ ni I need to orí ìkẹta ní kí n emphasize bá yín sọ ni and re-emphasize. àwọn tí wọ́n sọ ọ̀rọ̀ bíi tá a kà í fún
Those Ọlọ́run gan ló ní kán ti ẹrù bọ́ àjàgà Nebukadnésárì. that were told of this city, God told them to put their neck into the Ó yoke. ní ẹni tí ò bá wá ti ọrùn bọ́ nìkan ló máa níṣòro. It's only those that refuse to put their neck in the yoke. Ẹ wọ bẹ̀ We lọ. have troubles. Go. Ṣùgbọ́n níbi tẹ́ ẹ ń wọ̀ lọ yẹn o, Once you go into the city, ó lè já àjàgà ẹ̀rín o. might be a yoke of iron. Èrò tí mo ní fún ẹ̀yin tèmi, The thought I have for èrò you rere ni. is thought of good. Ibi tó wà níbẹ̀ lóòótọ́ kò ní pa yín lára. The evil there will not harm you. Màá máa tẹ̀ mọ́ yín I will lé. keep on telling you. Gbogbo ìròyìn tí ẹ bá ń gbọ́ nípa Nàìjíríà Whatever pátápátá. you hear about the country, Ẹ rí i pé mo ṣe ń pariwo ẹ̀ níbí níjẹ̀jọ́. as I was shouting Mi ò tiẹ̀ last gbọ́ week, ròyìn, mi ò ráyè kàròyìn dáadáa torí òkúta lọ sí. I never Àwọn ọmọ heard Ọlọ́run bẹ́ẹ̀ tẹ wá, wọ́n ń wọ́de. that children of God like us Kí mo ní wọ́n ń ṣe? came out. Kódà bàbá Adébóyè gan bó ṣe parí ìjọsìn ló jáde pẹ̀lú àwọn ọmọ ṣọ́ọ̀ṣì ẹ̀ tó gbé placard dání báyìí. And they came out Don't on worry. Sunday service, on Sunday Wọ́n morning. wọ́de kíjọba ó lè gbọ́ pé And the government might know we say no sí ìpànìyàn, we say no sí end of ìtàjẹ̀sílẹ̀ killing Nàìjíríà. of Gbogbo Nigerians. ìjọ náà wọ́de lọ. and the Mi ò whole ní wọ́n church ṣiṣẹ́ o, came mi ò out. ní wọ́n ṣe ṣe o. I'm not condemning them. Kókó kan ni mò ń mú jáde níbẹ̀ ni pé Only one point. kí ẹ I'm mọ̀ pointing pé to. ibi wà ní Nàìjíríà. For you to know there is evil in this country. Láàárín wàhálà ìjọba Muhammadu Buhari tó wà níbẹ̀ ni. And in the midst of this Ìgbà tó evil, tún máa ṣáná sí ètò tó jẹ́ pé ó tún lè mú nìyẹn gan sọ pé òun fẹ́ kẹ́rù kóun sáàjẹ náà bí ó ní àwọn tó ń pa ó ní kírísítẹ́nì ò tó nǹkan kan lára wọn. they even came to tell us Ṣé òótọ́ that ni? Christians doesn't even Ẹ constitute o, a proportion of those that are being pépà tó killed. gbé jáde pépà ìlú òyìnbó kan náà ti bá gbé jáde pé àwọn kìrìsìtẹ́nì tó ń pa bí wọ́n ṣe tó 5% lára àwọn tó ń pa. A Tí particular gbogbo wa dẹ̀ mọ̀ pé àwọn wo ni wọ́n ń pa Nàìjíríà. tabloid publicized it that the proportion of those killed are not Christians. Kílẹ̀ à ń tẹnu A mọ́. good proportion of those killed. Tí Ọlọ́run obìnrin ṣọ́ọ̀ṣì lórí ni. Is God Ọlọ́run considering ní ká sọ evil fún yín on wípé the ẹ ò church? ní nẹ́pa lára. And God will tell you, you will not experience evil. Mo ní lórúkọ Jésù ẹ ò ní nẹ́pa lára. In Jesus' name, you will not be harmed. Gbogbo ìpínlẹ̀ ló ń sọ pé ìṣètì South West ti dìde pé a fẹ́ gbà Àmọ̀tẹ́kùn jáde. And Southwest Oníkálukú tẹ́ fún pariwo nickname Àmọ̀tẹ́kùn. their military force. Àwọn Particular àpariwo name. lọ. Ẹni a bá gbé nìyàn rẹ̀ ló mọ̀ pé à ń gbé nìyàn ọ̀hún. Is when someone close to you is Ew. kidnapped, you will be affected. Ìgbà tó ń gbé màmá yín ká ọba àwọn ará ilé àwọn ará òṣìṣẹ́ rẹ̀ mọ̀ pé wọ́n ń gbé o. When she was kidnapped, the staff Yàtọ̀ are well sáwọn aware. torí àwọn tó ń di ẹnu mọ́ bẹ́ẹ̀ tó ń jẹun lára rẹ̀. Because of those Tí màmá bá lọ nígbà yẹn benefiting oúnjẹ abọ́ o. from the Àbí mo kúrò. company, there is Táwọn tó likelihood di eyín mọ́ báyìí. of closure of the company if she died through that happening. Nǹkan tí arákùnrin fi ń jẹ́rìí yẹn àwọn tó ń ṣe tán náà ń gbé ènìyàn lọ́nà ẹ̀sà òkè tán ń dúró sọ́nà Òṣogbo tán náà ń gbé èèyàn yìí ẹni bá gbé èèyàn rẹ̀ ló mọ̀ pé wọ́n gbé èèyàn ń wò. Is when your king is kidnapped Wọ́n ní ká sọ fún yín that you, pé èrò rere lòún rò lé yín lórí o and we are to tell you pé lábẹ́ bó ti wò ó rí he ẹ̀ ní has nípa good lára. plans for you and you will not be harmed under any Tí ẹ condition. bá jẹ́ kẹ́rù bá yín mo tútù sọ mi ò sọ pé àwọn ọmọ Ọlọ́run tó wọ́de dẹ́ṣẹ̀ Don't be o confused. mi ò sọ pé wọ́n ṣe ṣé o Those ṣùgbọ́n mo ní rallying Ọlọ́run ní kí n sọ fún yín pé bóun ṣe jókòó lórí Not ìtẹ́ condemned, but òun as ò God robi gives, lérí ìjọ. is not thinking of Òun ò robi evil lérí àwọn ènìyàn against the tó ń church. pé kí n sọ fún ẹ̀yin ọmọ living God tó ń gbọ́ mi pé ẹ ní ní ìpalára That you will not be harmed. ẹnikẹ́ni ò ní pa yín lára Nobody will harm you. níwọ̀n ìgbà tẹ́ bá ti dúró As níwájú long as you stand tóun in his bá yín presence, jà he is at peace with you. tẹ́ ẹ bá ń kéde ìrere And you pronounce the gospel. tẹ́ ẹ bá ń kéde ìrere You pronounce the gospel. dìde kó tẹ̀lé mi lọ lọ́sẹ̀ yìí You go with us. lu ayé ẹ̀ fún ìrere kò sóhun tó lè tún Nàìjíríà jẹ́ ju ìrere. Nothing can build this country apart from the gospel. Wọ́n máa jí ni gbé yẹn tán bá gba Jésù ṣé wọ́n á gbé èèyàn. If these kidnappers give their life to Christ, they will stop. Inú ilé làwọn ọmọ yẹn ti jáde. They grew up from Òbí kan families. ló bí wọn.
They were given back to àwọn ọmọ tó jáde their nínú ilé rẹ̀ parents. Those that tó come out ń of ka the house, bíbélì sí létí that you are lójoojúmọ́ reading Bible ṣé wọ́n lè to di ajínigbé. can they be a kidnapper? Tó o bá ka bíbélì tí wọn kò sún tán lè dá o. If you are not reading the scriptures wọ́n to gan them, fúnra rẹ̀ lè dá òdàkúdà. even you can ọlọ́run ní jẹ́ ká become, ló dàkúdà. you will not become an evil thing in Jesus' bó name. o ṣe jókòó yìí, kò sún tó lè ṣe. As you are sitting, Ó lè you jẹ can èèyàn, ó do lè jẹ anything. Can eat human flesh. ó lè jẹ èèyàn. ìyàwó ẹ̀ yẹn ó lè fi gọ́ṣẹ́. You can ó lè kó ọmọ ẹ ṣe concussion. commit bó ṣe evil. wà yìí kò sún tó lè ṣe. There is nothing you can do without Christ. tó bá ti máa gbówó jáde. As long as it will multiply your income. tó òun lẹ̀ ń rí ní gbòòrò yẹn. And that's what you are seeing in the bẹ́ẹ̀ city. fún ẹ̀yin tí a rà padà. For you, the ransomed, ẹ̀ ní nípa lára. you will not be harmed. mo lẹ́ ẹ̀ ní nípa lára. You will not be harmed. àkórí mi láàárọ̀ yìí. Psalm 37 verse 29. Psalm 37 verse 29. We are Yes. reading New International Version of the Bible and the Living Bible. Psalm 37 verse 29. The Living Bible. The godly shall be firmly planted in the land Thank you very much. and live there forever. Lẹ́yìn tó ti gba Jésù gẹ́gẹ́ bólúwa àtolùgbàlà. For those that have given their lives to Christ, Pépè là á gbìn yín. you will be firmly planted Á fìdí yín kalẹ̀. and live there Tí ò sọ tó forever. máa fà yín tu. And nothing will uproot you. Ìyẹn ni mo ti fi ń ṣẹ̀kọ́ láti And ọ̀sẹ̀ we've kẹta. been teaching with this. Ibo là á gbìn wá sí. Where were we planted? Ìyẹn ni ò ní tún yẹn sọ. Á ti gbìn wá sí ibi tí. We have been planted in a solid place. On a solid Ẹ place. parí ẹsẹ̀ yẹn èdè kan wà bẹ́ẹ̀ di abẹ́ yẹn mo fẹ́ fi ṣẹ̀kọ́ àárọ̀ yìí. Yes, ní Psalm ní verse 29 yẹn. Yes, And live there forever. thank you. Verse 18 of the same chapter. Day by day, the Lord observes the good deeds Thank you done very much. by godly men. Wo èdè kan ni mo wá yọ ló ń bẹ́. Day by day. Day by day, Bó ṣe mú mi lẹ́mìí, ibi tó ti ta bá mi lẹ́mìí. Day by day, thy Lord thy God, three things I pray. Ṣé ẹ ti rántí? To see thee more clearly, Love thee more dearly, follow thee more dearly, day by day. Àwọn ọmọ wẹrẹ kan wò wá bíi pé à ń sọ iná. it's like people don't know that song again. Ọlọ́run á yí Nàìjíríà padà. Nigeria will change. I was very happy. Last week I was watching President Donald J. Trump of America. Yọ́sẹ̀ tó Ó lọ lọ, sí breakfast. Kódà ó gúlù mi dáhùn. Ó gba àkókò lọ́wọ́ mi. mo ń Torí tí mo wo fẹ́ gbọ́ lẹ́nu ẹ̀. olórí orílẹ̀-èdè Jẹ́ sọ ní Yorùbá kó lè ràn lọ́wọ́. Mo ń wọ́ọ̀ṣì ẹ̀ níbi I breakfast prayer. Wọ́n pè ní breakfast prayer. President Donald J. Trump at a breakfast prayer meeting. Wá ń sọ ibi tó kàn mí tó And- torí mi wúlé lórí pé ìjọ kan mi kò where- wá ṣe fún wa. Where Ni pé what he said there, ó ní ètò lẹ́ẹ̀níwọ̀n àgbà tóun bá ti wà as long as lórí the àga yà president president. of the United States, Pẹ́ẹ́nìkan ò ní gbógun ti ìgbàgbọ́ Bíbélì. that no man will wage war against the Bible. Pé láti àkókò yìí That right from reading now- the Bible and singing in public schools. He has pronounced daily prayer in public schools. Ìyẹn ló múnú mi dùn. And I was very Reading happy. the Bible, singing in public works. He has pronounced reading and singing in Mi ò public lè mọ́ schools. tẹnu mọ́. I must say it. Public school ló táyé mi ṣe. Public school made us. Ṣé ẹ ti gbọ́? Gbogbo ohun tẹ́ ẹ rí inú ayé mi lónìí. Public Whatever you school are ló saying. tún ṣe. Public school made I spend ẹnu ọjọ́ mẹ́ta yìí kí ló ṣẹlẹ̀ láàárọ̀. in the morning. Mo máa tètè jẹun. I eat very early. Mo máa tètè jẹun gan. I eat very early. So àárọ̀ ọjọ́ yẹn mo fẹ́ jẹ pọ̀pọ́. I wanted Mo ti gbé to jáde mo ti ń ṣe. eat. Mo ṣe tán. Mo tún ṣẹ́jú mélòó kan. Mo ti kó fork and knife. Mo ti ní ká bá ń bu ẹ̀wà. Mo ti tẹ́ tábìlì àti tẹ́ tábìlì And I was síwájú. already eating Mo beans ti ń after jẹ́ them. ìyàwó wa dáhùn ni.
ó ní sùkúrù ló sọ ẹ́ dàbá yìí o bàbá yìí ó ní sùkúrù ti kọ́ bọ́n ṣe ń jíjẹun mo látọdún wo kan ni ó ní bẹ́ẹ̀ ló gbé jù mo ní ẹ̀yìn ìgbà tí mo gún ọbẹ̀ mo ní àwọn ọdún tí mi ò jẹ oúnjẹ àárọ̀ yẹn ó ní ara rẹ̀ á máa sọ fún ọ wípé mọ̀mọ́ ló sọ ó ní ara rẹ̀ á máa sọ fún ọ wípé àkókò tẹ́ ẹ máa ń jẹun rèé òótọ́ dẹ̀ rí. And I have been taught to eat early from school. I spent 8 years in the boarding house in public schools. 8 years. 6 years in secondary school, 2 years in HSC. So láàárọ̀ ni báyìí. 2 years for the secondary school and 2 years for the A level. And we sing. God 3 things. Day by day I pray for 3 things. See Him more clearly, love Him more dearly, follow Him more nearly, day by day. Amen. Ìtumọ̀ ẹ̀ ni pé ojoojúmọ́ by mo ń day, bẹ̀bẹ̀ pé nǹkan mẹ́ta ni mo ń bẹ̀ wọ Ọlọ́run lórí yẹn sọ. I'm praying God for 3 things. Àkórí ẹ̀kọ́ mi àárọ̀ yìí. Jojúmọ́ Day by Ọlọ́run day. yóò máa da ìfẹ́ rẹ̀ lé ọ lórí. The Lord observe the good deeds. Ojú bá ti ń mọ́ báyìí, ojú ẹ̀rọ Ọlọ́run á máa bá ọkọ wọ̀rìn. And as the day breaks, Àfi tójú ò bá His mọ́, favor will accompany àfi you. tóòrùn ò bá yọ. Except the day Ẹ má jẹ́ does kí not ìlú òní lọ sí break. dítẹ̀ ìyẹn ti yé yín. I'm not going to the details. Torí Ọlọ́run dá májẹ̀mú pẹ̀lú Dáfíd. Kódà ṣe ló máa gbé lọ Covenant sábẹ́ ẹ̀kọ́. with David. Ọlọ́run dá májẹ̀mú pẹ̀lú He Dáfíd. has a covenant with Pé irú David. ọmọ kan ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ tó máa gbé ìbínú Ọlọ́run kúrò. A seed of David is coming. Nígbà tó bá parí iṣẹ́, God's vengeance. òun ló máa jókòó gẹ́gẹ́ bí olórí àlùfáà ibi tí mo And lọ when he wá rẹ̀. complete this, he will sit as the high priest. Àdéhùn ni pẹ̀lú Dáfíd. My oath Pé with irú ọmọ David kan á jókòó lórí àga rẹ̀. that your kind will sit Ó ní májẹ̀mú tí mo dá yìí. on that kingdom. Ẹni tó bá máa dàrú, And this á ní covenant, kó òrùn mọ́ yọ. whoever that will stop this, will Ẹni máa stop dojú ẹ̀ the bolẹ̀. day from Á ní kó breaking òṣùpá máa yọ. and Ìgbà the tẹ́ni moon yẹn dẹ̀ dé. from shining. Torúkọ rẹ̀ Rising. jẹ́ Jésù. And when the person come, Jesus, Ó wá lọ gbé ìbínú kúrò níwájú Olúwa. and he took wrath from God's presence. Ó wá lọ wájú Olúwa báyìí. And he went to God's presence Ó gbé ẹbọ lọ sórí ìtẹ́ lókè. and went with sacrifice. Ẹbọ yẹn gbá gbogbo ìbínú kúrò. And this sacrifice swept Inú Ọlọ́run yọ̀ tán. wrath from God's presence. Ọlọ́run sọ pé kí ló ń fẹ́? And God was appeased Ó lóun fẹ́ kó o bójú wo àwọn èèyàn tó ń bẹ nínú and he ayé. queried for what he wants. Mo bẹ̀bẹ̀ fún oore He méjì. said, I'm pleading for Nínú 2 oore yẹn, things. ìkíní ìgbàlà. The first thing is salvation. Àwọn tó wà nínú ayé yìí, Those in this world, má bá wọn jà mọ́. do not fight them again. Bíbélì wa sọ pé nígbà táwa jẹ́ And the Bible aláìlera declared when we are weak, tí a lè ranra wa that lọ́wọ́ we couldn't help ourselves ní àkókò tí ó yẹ. at the right time. Kristi kú fún àwa tí Christ ìwà wa died. ò bá Ọlọ́run mu. For the weak, Má mà bínú síra rẹ bó ṣe wà yìí o. don't be angry at O yourself. lè ṣera ẹ níkà tó bá bínú síra ẹ. You can harm yourself O lè if you ṣera ẹ níkà tó bá rọra ẹ pín. get angry at Ọlọ́run ò yourself rọ̀ ọ́ pé. or limit yourself. Ọlọ́run ò gbàgbé ẹ. You have no limits. Ọlọ́run máa pé o lè ranra ẹ lọ́wọ́. He knows you can't Tí help olóhùn tó ń yourself. ṣe tó lè dára rẹ gbà yẹn. That thing that you can't help yourself. Ọlọ́run ti gbọ́ àdúrà tí Jésù gbà He lórí has ọ̀rọ̀ rẹ. heard Jesus' prayer on you Pé ó rìnà lọ́wọ́ gbà. that you will receive help. Èyí ni ọjọ́ náà. Today is the day Ó rìnà lọ́wọ́ gbà. you will receive help. Ó lu àlùyọ. You will succeed Ó yọ nínú tó lè gbára ẹ lọ́wọ́ ẹ̀yìn. and you will be out of that doldrum. Bí àwọn wọ̀nyí ò lè ran àwọn lọ́wọ́. That these cannot help themselves. Bàbá gbà wọ́n. Father, save Gbà wọ́n. them. Give them salvation. Mú ọjọ́ ìgbàlà jáde. Bring the day of salvation upon them. Ràn wọ́n lọ́wọ́. Help them. Fà wọ́n gòkè. Bring them up. Fà wọ́n jáde. Bring them out. Fà wọ́n jáde. Bring them out. Wọn ò lè dára wọn gbà. They can't help themselves. Kẹ̀kẹ́ ẹ̀jẹ̀ ń sọ lórí bíbélì. And that's what the blood is pleading on the Ẹ̀jẹ̀ yẹn ń altar. sọ̀rọ̀ The lójoojúmọ́. blood speaks daily. Aláìlera dà. Who is the weak? Tani ò lè dára ẹ̀ Who lọ́wọ́? can't help himself? Tani ò lè dára rẹ̀ gbà? Who can't deliver Ta himself? ló ń wọlé? Who is Kó calling? ké Should kó ké cry pé unto orúkọ him. Olúwa. Cry unto the name Kó of the pe Lord. Jésù wọlé.
and call upon ẹ̀jẹ̀ Jesus. adá sọ̀rọ̀ rẹ̀. And the blood will plead on your láàárọ̀ behalf. ẹ̀jẹ̀ Jésù adá sọ̀rọ̀ rẹ̀. This morning, the blood of Jesus will plead on your bẹ́ẹ̀ behalf. ni bẹ́ẹ̀. I'm starting here. díjú ẹ̀ Close your eyes díjú ẹ̀ kó tẹríba. and bow your head. I want to offer special prayers for those of you struggling with the power of sin. I want to pray for those. Wàá Wàá kẹ́ ìdí bára ẹ̀ wàá máa ṣépè. Ìgbà míì wàá máa ṣẹ nínú rẹ̀. fight with Wàá cursing. máa rèrò búburú. You fight with evil thoughts. Wàá lálàá búburú á dẹ̀ máa ṣẹ. You fight with evil thoughts, and those evil thoughts is coming to fulfillment. Tó o bá ìjà inú ẹ̀ ò dùn. You can't break the Tó o yoke bá gbẹ̀san of o fighting, ìláyọ̀. the yoke of revenge. Tó o bá ìgbẹ̀sẹ̀ inú ẹ̀ ò dùn. When you have not revenged, you are never happy. Bẹ́ẹ̀ nìkan bá ṣe nǹkan sí ọ, inú á máa bí ọ ṣá ọ nígbà tó bá gbẹ̀sẹ̀. Until you revenge, you are never happy. Inú ẹ̀ ò dùn. Never happy. O lè rárá ẹ lọ́wọ́ ni o. And you can't help yourself in this moment. Bẹ́ẹ̀ lágbèrè. O ṣe o. Fornication. O sì gbé ọ dé. And you are bound. O dẹ̀ àfi tó o bá ní ọgbọ́n dá láti mú nǹkan ní kan. You are under the yoke of stealing. O ṣáàmù pé bó o ṣe wà yìí. And you know as you are, Ṣubú ṣiré lọ́rọ̀ rẹ. you are falling. Mo fẹ́ gbàdúrà fún. Torí ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ láàárọ̀. Because the blood speaks. Mi ò lè rárá mi lọ́wọ́. I cannot help myself. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. I want to be free from the Ntú kó powers. lè jẹ́. Whatever it Mi ò is. sọ pé òrí gbàdá o. Bẹ̀ tó fẹ́ Don't kó say mọ̀ it, pé don't say ó ń yọ ẹ́ lẹ́nu. But you know you are troubled. Ọ̀rọ̀ ànáwọ́ ọ̀tún ẹ̀ sókè. Raise up. Mi ò lè rárá mi lọ́wọ́. I can't help myself. Ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ láàárọ̀ yìí. The blood is speaking this Gbogbo ẹ̀yin morning. bẹ́ẹ̀ láàárọ̀ yẹ máa ríran lọ́wọ́ gbà ni mò ń sọ. As many of you this Ọ̀rọ̀ morning, àdìdé lórí you ẹsẹ̀. receive help and rise on your feet. Mo fẹ́ bọ́. I want to be free. Mo fẹ́ bọ́. I want to be free. Wà ní Jésù mo rọ̀ mẹ́jẹ̀ Jesus, I Jésù. cleave unto your blood. Mo rọ̀ mẹ́jẹ̀ Jésù. Cleave unto your blood. Mo rọ̀ mẹ́jẹ̀ Jésù. Cleave unto your blood. Mi ò lè dára mi gbà. I can't deliver Mi ò lè myself. rárá mi I lọ́wọ́. can't help myself. Ẹ̀jẹ̀ tó ń sọ̀rọ̀ ohun rere. Blood that speak good things. Fà mí láàárọ̀ yìí. Deliver me this morning. Fà mí yọ ò bàbá. Deliver me, O God, this Fà morning. mí yọ ò bàbá. Deliver me, O God, this morning. Ìjàkadì ni mò ń jà mi ò lè gbára mi Struggling, o. I can't help myself. Mi ò lè gbára mi o. I cannot help myself. Ǹjẹ́ láàárọ̀ yìí Olúwa. This morning, O Ní Lord, orúkọ Jésù Kristi. in the name of Jesus, Ẹ̀jẹ̀ Jésù kó wọnú ayé the yín blood lára. of Jesus enter your Wọ life. Ọlọ́run tó yọ́nú. You, God, that is at peace. Agbára tó ń tì yín ṣìṣe. The power that Láàárọ̀ pushes yìí mo you tú to yín kalẹ̀. sin, you are delivered from it. Ìṣẹ́gun kò dé bá yín. Receive victory. Nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù The ẹ gba blood of the ìṣẹ́gun Lamb. yín. Receive victory. Ẹ gba ìtúkalẹ̀ yín. Receive your Ẹ gba ìdáǹdè yín. deliverance. Be Lórúkọ liberated. Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. Jókòó Have your seat. lajú kó wò mí. Ẹ̀jẹ̀ yẹn ń Your sọ̀rọ̀. eyes, this blood Gbogbo ibi speaks. tó bá ti lè rán ara ẹ lọ́wọ́. Wherever you Tó can help kẹsàn-án yourself, làágùn. you are struggling. Láàárọ̀ yìí ó ràn lọ́wọ́ gbà. This morning you receive help. Ẹ̀jẹ̀ yẹn ń sọ̀rọ̀ àlàáfíà. The blood speaks Ó peace. bá mi sọ̀rọ̀ jẹ́jẹ́ sọ̀kan mi. Tó Ọlọ́run kó jọ sínú àlàáfíà ni pé kí ọkàn ẹ kó kọ́kọ́ ní ìtura. The embodiment of peace is satisfaction of heart. Nígbà tí Jésù ti gbẹ́bọ lórí ìtẹ́, And when the blood has got to the altar, ẹ̀kọ́ lè má dé bẹ́ẹ̀ mọ́ láàárọ̀ yìí. might not be able to discuss that this Ẹ̀kọ́ lè morning. má dé bẹ́ẹ̀ láàárọ̀ yìí. We might not discuss that Ṣé ẹ this máa kan morning. tán rìn pàdé ara wọn? Ó ti yé yín. Two Tó bá ti things pe met Jésù each wọlé other. láàárọ̀ yìí. When you call Jesus this morning, Tó bá fẹ́ kọ́kàn rẹ̀ lálàáfíà tí Jésù gbé lọ Once tó ń sọ̀rọ̀ lórí ìtẹ́ a pé peaceful o heart. gbọ́dọ̀ rí gbà. O gbọ́dọ̀ ní àlàáfíà you must have peace nínú ọkàn rẹ ní ọ̀nà gbogbo, in all ways, ní ìgbà gbogbo, every time, ní ibi gbogbo. everywhere. Jẹ́ kí n fẹ̀kọ́ tì í. Tẹsalóníkà Support kejì this. orí ìkẹta Thessalonians ẹsẹ̀ kẹrìndínlógún. chapter 2, Tẹsalóníkà kejì orí ìkẹta chapter 2, ẹsẹ̀ ìkẹrìndínlógún.
Jẹ́ kí Olúwa àlàáfíà tìkára rẹ̀ máa fún yín ní àlàáfíà nígbà gbogbo. Jẹ́ ń gbọ́. Now, may the Lord of peace himself grant you his peace, the peace of his kingdom, at all times and in all ways. At all times. Lọ́nà gbogbo. Bí ìlú dàrú wà lálàáfíà. Amen. Bí ilé ń gbóná wà lálàáfíà. Amen. In the midst of trouble, Bó wà you nú have oko peace. wà lálàáfíà. Amen. Bó wà nú mọ́tò wà lálàáfíà. You have peace. And in all ways, under all circumstances and conditions, N tó wù kó bá. whatever comes. Let come what may. Peace. You have everlasting Amen. comfort and hope which you do not deserve. Àlàáfíà. It's perfect peace. Sọ bẹ́ẹ̀. Omi àlàáfíà máa wọnú ọkàn rẹ báyìí lórí iṣẹ́. Ẹ mọ bó ṣe máa ń rìn. You know Nǹkan tó máa ń wá káàkiri. Kò wò What ó torí it mo looks fẹ́ for. mo fẹ́ gbàdúrà fún mi. I'll pray for you. Tálàáfíà máa ń wá káàkiri. What peace looks for. Nígbà tí Jésù ti gbẹ́bọ lórí ìtẹ́. Jesus has brought Psalm 85. sacrifice to the altar. Psalm 85. Psalm 85. You are reading from verse 10. Psalm Àánú àti 85. òtítọ́ pàdéra. Mercy Máa and gbọ́ o. loving. Nǹkan tí kálàáfíà tó jáde sí gbòòrò. For peace. Nǹkan tí àlàáfíà ń wò mí o. What it looks for. Ẹ̀jẹ̀ Jésù tó ń kégbe àánú. A rí ọba ẹ̀ wàá tò sí abẹ́ àánú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yẹn á máa sọ àánú lórí rẹ báyìí. Pé mo dì mẹ́jẹ̀ For Jésù. mercy upon you. Gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀, gbà mí lọ́wọ́ ìwà The blood of ènìyàn. Jesus. Tí Ọlọ́run bá ti rí ẹnikẹ́ni tó Human tò character. síbi ẹ̀jẹ̀ Jésù And when pé he sees mi ò you, ní ràn mí lọ́wọ́. that you've Gbà mí lined lọ́wọ́ up ẹ̀ṣẹ̀, gbà mí lọ́wọ́ ẹ̀dá ìbínibí. with the Gbà mí blood of lọ́wọ́ ìwà ẹ̀ka, Jesus. gbà mí lọ́wọ́ ìbínú. That you plead the blood of Jesus. Tó bá ti rí yẹn, And when that one is seen, máa kà àánú àti kílẹ̀ náà pàdé. Àánú àti Mercy. òtítọ́ pàdéra. Ṣé ẹ rí àánú yẹn? Ó are dúró lórí met ìtẹ́. together. The mercy is on, Ẹ̀kọ́ òtítọ́ wa máa jáde báyìí. and the sermon of truth. They Tó come bá out. ti rí ọ tó dúró síbi tí ẹ̀jẹ̀ yẹn ti ń ṣàn. And when you stay Pé ọ̀rọ̀ wọnú rẹ at báyìí. the sprinkling blood and the word Àlàáfíà ò tí ì yé o. Ó ń comes into wòran. you, Ó ń wòran pé òun fẹ́ kọ́lé. and peace Òun wábi tó máa dé lálejò. looking Àwa máa wo ọkàn tí ẹ̀kọ́ òtítọ́ wọ̀. Kí mo ló ṣe? I will be looking at the heart. Ráàbù mo ti bẹ̀rẹ̀. That is Ráàbù sermon of ní àwa truth. ti gbọ́. I gave you the example of A the ti gbọ́ heart. ìròyìn. Ẹ̀rù And yí we parí. heard, and we are Òtítọ́ terrified. yẹn ni Ọlọ́run rí tí àlàáfíà And it's wọlé. this truth that was seen, Gbogbo ìdílé pátá. and Wọ́n bọ́ lọ́wọ́ ìlú. peace came upon that family. Torí ọ̀rọ̀ yẹn mú ẹyọ ẹnìkan And this lọ́kàn. household was free Ó sáré gbàgbà. Ó gbé ìgbésẹ̀. because she accepted the word Ó gbé ìgbésẹ̀ and lórí took ọ̀rọ̀ tó gbọ́. a step, made a decision on the word. So, pé òtítọ́ wọlé. That the truth keeps mercy. Torí àánú wà lórí rẹ báyìí. Because there is blood, there is peace. Àánú wà lórí rẹ báyìí. There is peace in you. Ẹ̀jẹ̀ Jésù aláàánú wà lórí rẹ báyìí. Bẹ̀tù wa wá sásá bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ yẹn pẹ̀lú òtítọ́ tó gbọ́. You run to the blood. Jésù olùgbàlà ẹ̀mí With rẹ̀ the word of truth you've heard. Bíbélì lẹ̀ ń kà. I come Yes. unto Jesus. Òdodo àti àlàáfíà ti fẹnu kò ara wọn lé ẹnu. Àgbẹ̀ olùbítà àlàáfíà lọ dúró sí. Nígbà tí òtítọ́ wọlé yẹn, Ọlọ́run aláàánú á wá ní wọ̀ láṣọ òdodo láì ṣe kankan. Wọ́n lágbádá ìgbà. I've kissed. Bí ọkọ ìyàwó ti ṣe ara rẹ̀ lọ́ṣọ́. Ọkàn mi. Ṣé wàá rí mi tí mo ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ yẹn? Ìyẹn ni pé èmi ò rí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Èmi ò rí ẹ̀ṣẹ̀ dédé ń bẹ̀. Sin unrighteousness in him. Àlàáfíà wá bàbá yìí.
àwa dìmọ̀ báyìí. And peace will cleave unto you. Ilé ibi tí mo máa gbére. And this is where I will live and stay. Àlàáfíà fún mi. Amen. Peace Àlàáfíà unto fún mi. you. Amen. Ìkan mẹ́ta ló wà nínú àlàáfíà. 3 things in Àlàáfíà. peace. Bó ṣe ń lọ yìí, And as you go, ojúrere á máa bá ọ lọ. Amen. favor will accompany you. Láàárín ìnira ayé, ojúrere á máa bá Among the ọ. troubles, Amen. Dìmọ́ ojúrere ní tiẹ̀, ojúrere ní tiẹ̀, ojúrere ní tiẹ̀, ojúrere ní tiẹ̀. yours. Favor is yours. Kò sí ní ìlú ọba ti yà tó wàá kẹ́rì dé ni pé Anywhere you ọ̀nà step mi onto, ò là. favor is yours. Ìlànà Doors yọ are open. ọwọ́ mi ò tẹ̀. Àti àwọ̀ sí kí wọ́n pẹ̀lú mi láti láyé já agbára àṣeyọrí wa mú rẹ̀ nípe tó fún mi. Ìyẹn ni òye àwọn tó ń ṣe anointing service. And Òye wọn those pé distributing tí àánú bá ti wọ̀. anointing oil, does he Tí understand? òtítọ́ ṣẹ̀kọ́ òtítọ́ kó wọlé. Let them understand the Àánú word of Ọlọ́run á peace. ṣàn lórí àwọn ènìyàn. The mercy of God Tí will àánú flow Ọlọ́run bá ti upon ṣàn, them. báyìí la máa mú ẹ̀. And when mercy Ẹ mú aṣọ ẹ̀rí flows kúrò ní ara upon you rẹ̀. on Ẹ hearing mú the aṣọ word ẹ̀rí of kúrò ní truth, ara rẹ̀. the garment Aṣọ of ẹ̀gàn ẹ mú kúrò ní ara rẹ̀. Ẹ mú bàjẹ́ unrighteousness kúrò ní ara will be rẹ̀. taken from Ẹ you. ṣe oníbàjẹ́ mọ́. You are no Ẹ more ṣẹlẹ́gàn mọ́. a man with Ìṣẹlẹ́gbin mọ́. filthy Àlàáfíà wá dé. garments. And peace will kiss justice. Ìgbà tí wàá dì mọ́ báyìí. And when you cleave unto him, You will prosper. Amen. wàá ṣe rere. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Not only this, Bó ṣe dúró yìí. and as you are standing, Honest. Ìlera pípé. wholeness in all ways. Ibi táwọn bá wà kó pòórá. Wherever there is sickness, Tí ìnira bá wà kó pòórá. wherever you have been terrified, let it go. Kí Jésù jókòó tì lọ. And that's what Jesus is doing on the altar. Nígbà tí ẹ bọ́ dórí ìtẹ́ lókè. When sacrifice got to Tí the Ọlọ́run dá altar, sí ọ̀rọ̀ rẹ̀. and God stepped into a matter Láti mú májẹ̀mú Dáfídì ṣẹ. to fulfill the Bí covenant. ojú bá ti mọ́. At the break Bí of ojú day, bá ti mọ́. day by day, Fún gbogbo àwọn tó gbọ́ ọ̀rọ̀ mi. as for those that Tó gba ẹni tó rán mi listen gbọ́. to me and believe Wọ́n rí àánú and gbà. sent me, they've received À ń mú ẹ̀ṣẹ̀ wọn mercy, kúrò. and their sins will be A wiped ò out. ní rántí àìṣedéédéé wọn mọ́. Their unrighteousness will no more Mo be bọ́ remembered. sáàrin yín. Àlàáfíà fún yín. And in Amen. your midst, peace upon you. Àlàáfíà fún yín. Amen. Ìlera yín kò sọjí bí ẹ ṣe wà. Amen. Let your earth be revived. Bí àrùn bá wà lára ẹ̀ láàárọ̀ yìí. Wherever there is Ẹ̀jẹ̀ sickness, Jésù ń kégbe àlàáfíà. blood of Jesus pleads for Bí mercy. o máa ràn án wò. I don't know the I don't sickness, want to know it this morning. and whichever name I it don't is want to called, whatever name they could call it. I don't want to know it this morning. I don't want to know it. I'm asked to tell you that blood is talking peace this morning. Ojú ti mọ́ lónìí. Ojú ti mọ́ lónìí. Ojú ti mọ́ lónìí. Nígbà tá a bá ń pè lónìí, tó bá lárùn lára dìde lórí as ẹsẹ̀. long as it's called today, if you are sick Mi ò in fẹ́ any mọ̀ tó bá part lárùn of your kárùn lára body, dìde lórí ẹsẹ̀ rẹ̀. rise up on your Sọ pé feet. àlàáfíà Declare peace lórí mi nínú ayé ẹ̀ṣẹ̀ yìí. on me. Nínú ayé ìnira yìí. Word. Àlàáfíà lórí mi. Torí àti wọ ẹ̀ṣẹ̀ mi nù. In this sinful world, A ti wọ̀ mí lágbádá my òdodo. sickness has been washed away, A ti wọ̀ mí láṣọ ìgbàlà. and I've Ọlọ́run ò bá mi the jà. garment of salvation. Ọlọ́run ò bínú sí God mi. is not at war with me. Ọlọ́run ò kánú sí mi. God is not at war with Ẹ̀jẹ̀ Jésù ń sọ̀rọ̀ ohun rere. the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù ń sọ̀rọ̀ ohun rere. So àlàáfíà ni fún mi. Peace upon me. Àlàáfíà ni fún mi. Peace upon me. Àlàáfíà ni fún mi. Peace upon me. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. Mo pa láṣẹ lórúkọ Jésù àlàáfíà kó wọlé. Peace be upon Àrùn you. kárùn. Sickness Call of it any any nature. name. Call it any name. That is a name above all name.
Orúkọ kan And ga ju gbogbo according orúkọ to the lọ. Holy Scriptures, Gẹ́gẹ́ bí Bíbélì. as long as God is not at variance with these people, Ọlọ́run ò bá níjà. as long as the blood of Jesus has washed your sins away, Ẹ̀jẹ̀ Jésù ti wẹ ẹ̀ṣẹ̀ as yín nù. long as God does not reckon iniquity on you, Ọlọ́run ò ka ẹ̀ṣẹ̀ sí lọ́rùn mọ́. as long as you are justified, A ti dá ọ láre. since God is not fighting you, Orúkọ Ọlọ́run ò bá ọjà mọ́. diseases should vanish. Kí àìsàn kí ó pòórá. All diseases to vanish. Kí gbogbo àìsàn kí ó In the pòórá. name of Jesus. Orúkọ Jésù. Let there be peace. Kí àlàáfíà kí ó Peace jọba. means shalom. Amen. Wholeness Túmọ̀ sí in the mind, in pípé the ọkàn. body, in the Pípé àgọ́ ara. spirit, in the Pípé spirit, ọkàn. in your womb, Níbi ọmọ. in your alimentary canal, Ní gbogbo all àgọ́ ara. parts of your body. Amen. Gbogbo àlejò ní agbárí, All including brain visitors in tumor, your body. including brain tumor, depart in the name of Jesus. Egungun tó bá gbàlejò All bones. kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Listen to the word of God. Kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Listen to the word of God. Etí tó gbàlejò That ear. kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Listen to the word of God. Ojú tó gbàlejò That eyes. kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Listen to the word of God. Mo ní kí àlàáfíà kó wà. Let peace reign. Jésù ló wí bẹ́ẹ̀ lórí Jesus ìjẹ́. proclaimed peace. Ẹ̀jẹ̀ ló fi tì í. And with the Ohun support tó of the jókòó blood. tì lọ́rùn lónìí nìyẹn. And that is what Nínú ẹ̀yin is tá a dá láre, justified in heaven. àlàáfíà kó fẹnu kò yín lẹ́nu. You've been justified. Bẹ́ẹ̀ni kó máa Let rí. peace Amen. Ní orúkọ Give Jésù mo justice. gbàdúrà. Jesus' name. I prayed. Have your seat. Wọ́n á fẹnu ẹ̀ sọ. And you confess Ojú it. rere ló dì mọ́ mi lára. Omi lójú Favor kò tó máa has been gbàdúrà. unto me. Nígbà tí ojú rere yẹn dì mọ́ Joseph lára. When this favor cleft Gbogbo unto ibi tó bá Joseph, dé, kí ni gbogbo èèyàn ń wherever sọ? he gets to, he is Ó yẹ kó favored. jìyà, wọ́n ní rárá. Where he ought to suffer, Àrọ̀ wọ̀ yàrá rẹ̀. Wọ́n gbé sẹ́wọ̀n rárá. he'll be exempted. Ó ní jìyà nú ẹ̀wọ̀n. You are not part of them. Wọ́n lè gbé ó lè wọnú ìnira níbi. Gbogbo èèyàn máa sọ pé You can be suffering. wọ́n lọ́dún ìnira o. Ojú rere á bá ọ débi tó wà yẹn. Can be trouble. Favor will meet you. Nílùú àjòjì, ojú eré dì mọ́ ọmọbìnrin tí ò ní bàbá tí ò ní ìyá. Ẹ́sítérì, ojú eré dì mọ́ báyìí. Nígbà tán kó gbogbo àwọn ọmọge jọ pátápátá In the land of pátápátá. captivity, Ojú eré dì mọ́. Esther Irọ́. was favored. Ọmọ yìí ni. Ọmọ yìí ni. Favored Wọ́n daughter. tún lé ọmọ yìí ni. She is the one. She's the chosen one. Gbogbo ayé àgbà tiẹ̀. The whole world will listen to you. Láàárọ̀ yìí, This morning, gbogbo ibi tí ọwọ́ ìyá bá wà lórúkọ Jésù kó pòórá dà. Gbogbo ibi tí àkọlé ìnira bá wà pátápátá láàárọ̀ yìí lórúkọ Jésù kó pòórá dà. yeah, in Jesus' name. Dìde lórí ẹsẹ̀ rẹ̀. Rise on your feet. Ojú eré ti dì mọ́ mi. Favor has cleft unto Nítorí you. náà, I will prosper. Nǹkan tó bá ń nà wọlé yóò ṣe rere. Whatever I lay my hands upon, Ojú eré Olúwa ló dì mọ́ mi. because the favor of God Ọjọ́ ojú rere rèé. the day of Torí favor. ẹ̀jẹ̀ má jẹ̀mú. Because the blood of Ọjọ́ God ojú rere the rèé. day of favor. Ọjọ́ ojú rere rèé. The day of favor. Ọjọ́ ojú rere rèé. Day of favor. Ojú má lónìí o. Ìyà ò ní bá mi lọ o. Ìnira ò ní bá mi kọ́ wọrí. I will not Ọ̀nà á máa là. let In the name of doors Jesus. be opened. In the name of Jesus. Doors be opened. In the name of Jesus. In the mighty name of Jesus. Ni mo gba àdúrà. Jesus' name we pray. Jókòó. Have your seat. Mo ti ń bẹ́ kọ́ lọ. Psalm 42 verse 8. Psalm 42 verse 8. 42 verse 8. Ni mo fi túmọ̀ ibi kékeré tí ó ń gbẹ́kọ̀ yẹn rìn. Yes. Living Bible. Yet day by day, the Day. Lord also pours out His steadfast love Tí o ti gbọ́. upon me. Lójoojúmọ́. Bójú bá ti mọ́. Mo sọ ní ìlòkù. Bójú bá ti mọ́. In the local, as the day breaks. Díjú ẹ. Pé Close ojú your má eyes. lónìí ìṣẹ́. Today is Ojú rere ló the mọ́ mi lónìí o. dawn of a new day. The Ìfẹ́ Ọlọ́run á bá mi kọ́ wọrí o. love of God will accompany Bójú bá ti mọ́. Yet day by Ìfẹ́ Ọlọ́run day, á máa bá mi kọ́ the wọrí. Lord pours out His steadfast Ojú love. ojú ti mọ́ lónìí. Day by Kì í day. ṣojú ìyà ló mọ́ mi. Kì í ṣojú ìjàmbá. Today is not a day of Ojú trouble. ibi kọ́ ló mọ́ mi. Day of Ibi sickness, ọjọ́ òní bá kò ní bá mi kọ́ wọrí. of evil.
Evil will not accompany me. Do our name. I prayed. Sàmì ẹ̀kú kanlẹ̀ dáadáa. Amen. Sàmì ẹ̀kú kanlẹ̀ dáadáa. Bí a mọ̀ lè lo kókó méjì sí ká máa lọ lé yòókù tí Consider lọ́mí 2 ọjọ́ more rí. points. Ìkíní. The first point. Ṣé ìró lórí àlùfáà wa tó jókòó tí mo ló gbẹ́bọ lórí That a ìtẹ́yìn? high priest Ó jókòó síbẹ̀. is where the sacrifice Ó wá is fàyà there. tí ojú kankan tó bá tẹ mọ́. Day by day. Má gbàgbé orin wa ní grammar school o. Orin wa grammar school wọ́n ló ń gbàdúrà báyìí. Ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣètò fún ọjọ́ kankan báyìí. God Wọ́n ló ń gbàdúrà Olúwa jẹ́ kí n ṣe báyìí lọ́jọ́ kankan. Ṣùgbọ́n pray. Ọlọ́run ní ojú tó mọ́ ọ lónìí For ìṣẹ́. this dawn of a Mo new day, fàyà tí I guarantee your day. Olórí àlùfáà tí ikú ò lè mú kúrò. the high priest that is under oath, Tó o bá ti gbé ọ̀rọ̀ mi lọ́wọ́ lónìí. death Bíbélì tó jókòó ti cannot lónìí. replace Mo me. fi àyà tí ó máa dà fún ọ níbẹ̀. I've guaranteed goodness upon you. Hebrews chapter 7, Hebrews 7, 20 through 22. verse 20. The high priest guarantees your day. He guarantees the word of God that you will stand on today. Tó bá ti di Bíbélì mú lónìí tó gbọ́ wọlé tó ká tó ń jẹ́wọ́ rẹ̀. Ọlọ́run ní mo dúró tì í. Mo dúró tì í. Bíbélì rere yẹn yóò ṣẹ mọ́ ọ lára. God took an oath. Eléyìí tó bá gbọ́ wọlé ṣèdánwò láàárọ̀ ìbáyìí. And Kó whatever gbọ́ wọlé kó wọnú ọkàn kó gbọ́ wọlé kó kà jáde. Kà jáde lẹ́ẹ̀mẹ́ta. Kó porúkọ Jésù lórí ẹ̀mẹ́ta. Lay your hands Ọlọ́run upon ní mo it. dúró In the tì name ó of máa ṣẹ mọ́ ọ Jesus. lára. And he has Amen. guaranteed Kábẹ̀ ní it. ká gbọ́nu. Yes. níwọ̀n bí ó ti ṣe pé kì í ṣe láìsí ìbúra ni Bẹ́ẹ̀ni. nítorí a ti fi wọ́n jẹ àlùfáà láìsí ìbúra. Wọ́n búra pẹ̀lú ẹ̀. And it was not without the taking of an oath Yes. that Christ was made priest. For those who formerly Bọ́sí became 21 mò ń priests, kánjú yẹn àgbà mi lákòókò. 21. Yes. nípa ẹni tí ó wí fún un pé Bẹ́ẹ̀ni. olúwa búra kì yóò sì ronú A ti pìwàdà fi búra tí. ìwọ ni àlùfáà kan títí láé A nípa fi búra ẹ̀sìn tí. sédékì. 22. níwọ̀n bẹ́ẹ̀ ni jésù ti di onígbọ̀wọ́ májẹ̀mú tí ó dára jù. Sọ̀yìnbó ẹ̀ guarantor in ṣùọ́tì. keeping with the Yes. oath's greater strength and force, Ìbúra náà fi tì. Jesus has become the guarantee Guarantee. of a better, stronger agreement, a more excellent and more advantageous covenant. Ètò tuntun ọ̀hún ni pé And this new èmi yóò covenant, fi ọ̀rọ̀ mi májẹ̀mú tuntun máa fi ọ̀rọ̀ mi as I sínú put my wọn. words in their Ọkàn hearts, mi lèmi yóò kọ sí. and I will write Olùkọ́ máa fẹ́ kí it bẹ́ẹ̀ on ni the mo gbé. tablet. Kí ni in their hearts. májẹ̀mú tuntun? And what's the new arrangement? Ẹ̀rí yẹn ní Hébérù orí kẹjọ. And you can see Hébérù this orí in kẹwàá. Hebrews. Orí kẹwàá. Ó lè yí ni And májẹ̀mú náà. And this is the new Inú wọn covenant lèmi yóò kọ sí. that I will write my Wọ́n words jẹ́ in their Ọlọ́run. heart. I be their Wọ́n God, jẹ́ ènìyàn mi. and they be my Bí ọ̀rọ̀ people. bá ti wọlé As the lẹ́mà. word enters your heart, Máa ka Bíbélì o. For this Máa is gbọ́ the o. covenant read the This is Bible, the covenant. listen to the that I will Bible. make with the house of Israel after those days, Yes. says the Lord. Yes. I will imprint my laws upon their minds, Màá gbẹ́ sí ọkàn wọn. even Imprint my upon word. their innermost thoughts Yeah. and That's Rema. understanding. That's when the Bible is, when you are reading the Bible like this, mo ti kọ́ yẹn máa kà. Ẹ máa And the kà Bible sí will sọ́run stick àfilẹ̀ to your mọ́ yín láyà. understanding. Tó bá tilẹ̀ mọ́ yín láyà, ó When it wọlé, sticks ó yá to your gbọ́rọ̀ yín báyìí. understanding. Máa jẹ́ lẹ́nu. You now Máa start jẹ́. confessing it. Máa jẹ́. Start Tó bá ti confessing jẹ́. it. Start Wọ́n ti confessing fi it. kúrà tí ohun tó ń jẹ lẹ́nu yẹn yóò ṣẹ̀ mọ́ ọ lára. By oath, that thing Are you you listening to declare me? is yours. Tó bá ti ń ṣe ẹ̀kọ́ mo ṣe ní kò fetí ẹ̀ kalẹ̀. When I Fetí ẹ̀ preach lẹ̀. the gospel, Because your rema cannot but come out. When I'm talking, I'm must not talking receive to animals. your word. I'm talking to human beings. I'm talking to human beings. I'm sent to talk to you. When I'm talking to you, ọ̀rọ̀ yẹn á wọnú ọkàn rẹ báyìí. A ṣe gàrà. Ọ̀kọ́ rè ó yá máa jẹ́ lẹ́nu máa jẹ́ lẹ́nu. Bó o ṣe ń jẹ́ yẹn yóò ṣẹ̀ mọ́ ọ lára. You start confessing the word That's that the new imprints on your heart. And It that's guarantees it. the new covenant. It guarantees it. Torí o ti ríran nìyẹn ọmọ mi ti kọ́ lórí. Èmi ríran rere. Èmi Sọ bẹ́ẹ̀. Kíyèsí ọ̀rọ̀ rẹ̀ láti mú ṣẹ lórí ayé mi. Ọmọ mi kan wá kí mi lánàá. Ara àwọn ọmọ mi my first generation. One
One of my son in the Lord came to greet me yesterday. mo ń lọ lé níbi ló pàdé mi lọ́nà. I was on my way. ó tẹ̀ ń pè mí home. ọlọ́run má jẹ́ kéèyàn gbógun tira ẹ̀ gan gbà mí. He was calling ṣé me. mo alàgbà tó ń wà mí lọ. The wọ́n elder. ṣàdé hey I was àbẹ̀kù driving. yọ mí lẹ́nu. I was like, who is disturbing me? bẹ́ẹ̀ mo ṣàgbọ́dọ̀ ní sùúrù. I have to be patient. wọ́n náà ṣáà ń pè mí. I said, mo ṣáà dá mọ́tò dúró ta ló tún máa yọ mí lẹ́nu lẹ́nu òkè mọ́. àṣẹ mọ́tò rẹ ni mo kú lọ́nà tí mi ò mọ̀. they are stopping my car. so ló dédédé He came. ẹni jù kò sọ́jà. ó wà lè ó lóun ti ronú pé workers meeting máa wà ṣọ́ọ̀ṣì pé ṣọ́ọ̀ṣì lòun máa bá mi. mo ní ilé yá àwa lọlé. And he followed me home. ó wá ń sọ̀rọ̀ bí wọ́n ṣe ń yọ lẹ́nu. He told me how he was being nǹkan mi yọ disturbed. lẹ́nu ni mi èsì wọn lè ṣe mi ò ní kò sí. Nothing they can do. ìbò nígbà kò sí kankan tó lè mú nínú orí ẹ̀kan ò lè bọ́lẹ̀ tó àbí nǹkan tí wọ́n ta tí mo fi lé ọ lọ́wọ́ You nǹkan can't mi yọ use lẹ́nu. one of your hair. wọ́n wálé ẹ̀ wọ́n spray ẹ̀ pẹ̀lú nǹkan tó fi lè spray nìyẹn tó jẹ́ pé èèyàn gan ya wèrè tá a fẹ́ ẹ̀ mọ̀nàmọ́ná wọ́n spray rẹ̀ kò dọ́dọ́ ẹ̀. They attacked him physically. in wọ́n his kéèké house. ó ṣe nínára mi físíkà báyìí tán yànbọn àwọn fìbọn lè ká àwọn mi kò sún tán ṣe tán mo ní kankan kò sún mo ní wọn kàn waste time o preach the gospel níbi tó yé ọmọ wọ́n á rán létí òun náà máa pẹ́ àwọn kan wọ́n á yọ mí lẹ́nu nínú ilé mo ní mo léde ọmọ èdè tí ẹ ti mọ̀ náà ni mo tún fi kọ́ And I told him mo ní what máa I sọ always told you. pé ọlọ́run ẹ̀jẹ̀ wà lórí ìtẹ́ That there's blood on the pé altar. ọlọ́run ò bá mi jà And God is not at war pé with me. tọ́lọ́run ò bá ti bá ọjà And if God is not at war with me, tí èèyàn búburú lè bá ọjà nobody can wage war against me. bí èèyàn búburú bá ń tẹ̀lé ọ lẹ́yìn And if wicked men follows you, they're only wasting their time. mo lóun ló fi rí wàá kan máa lọ máa bọ̀ wàá máa lọ wàá And máa you go in the midst of them. wọ́n fojú ẹ̀ rí òun rè mo ní irun orí ẹ̀ kan ò lè bọ́ ọ́lẹ̀ wọ́n ti jàánú ẹ̀mí kò ṣeé ṣe They àwọn attack tó bọ́ the sí tara kò spirits, ṣeé ṣe come physically lórí ìrere yìí on this gospel. mo náà rò pé olówó lọ́wọ́ ń fẹ́ gbowó ọ̀wẹ́ You thought you have money. wọ́n rò pé owó wà lọ́wọ́ ẹ̀ mo lé mi bàbá ẹ̀ gan-an mo ní wọ́n rò pé mo lówó lọ́wọ́ mo ṣe wà ẹ̀ As I am, they thought I àwọn have ọmọ money. ẹgbẹ́ yìí ló ń tọ́jú mi They don't know the church that is taking care of me. àwọn tó ń gbé mi lọ mo wá sọ fún mi ní fóònù tó wà lọ́wọ́ mi mo láàárọ̀ ọjọ́ kan lójú tó wá fún mi nínú ilé Someone gave me this àwọn tó ń phone. tọ́jú mi nìyẹn wọ́n rò pé owó wà lọ́wọ́ ẹ̀ mo ní wọ́n rò pé wọ́n máa rówó gbà ni They thought he has money. tó a máa dáa fún ọ It shall be well with you. ìwọ tó ń ṣàánú ara ẹ̀ báyìí àwọn tó yí ọ ká rò pé owó wà lọ́wọ́ ẹ̀ As you are, people around you think ṣé you mo bá are lọ very rich. ṣé àwọn à ń yáwó lọ́wọ́ rẹ̀ Come to tí wọ́n borrow kàn ti money. gbàdúrà fún wa lóúnjẹ òòjọ́ wa And you are praying to God for your daily bread. fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí ẹlòmíì àdédédé a ní ẹjọ́ a ní òun wá bí 100,000 ìwọ gan ẹjọ́ orí 100,000 rí orí ọ̀nà jù bẹ́ẹ̀ o ṣùgbọ́n kó orí lẹ́ẹ̀kan ṣoṣo bẹ́ẹ̀ láàrin oṣù mẹ́ta nígbà míì òun náà jù bẹ́ẹ̀ ṣùgbọ́n o ò lè rí bẹ́ẹ̀ kó o fojú rí bẹ́ẹ̀. But God is supplying your needs. tí ọ̀rọ̀ bá ti wọlé When the word enters, olórí àlùfáà ó ti fèyìntì ọjọ́ kankan the high priest ìbúra ní àfìbúra tì í is support pé ọ̀rọ̀ yìí yóò ṣẹ each day with an oath. ọ̀rọ̀ yìí yóò ṣẹ. This word shall be fulfilled. jẹ́ kí n fèsì ẹ yẹn ń bọ́ sókè kó rójú mi. Let me come to the podium. darí ẹsẹ̀ bíbélì tó ti lẹ̀ mọ́ ọ láyà tó ti fi gbàdúrà for some Yeah, time tó dàbí pé kò tí ì ṣe. Is there a word of the Bible that you have wú confessed, ẹyọkàn àbí méjì àbí mẹ́ta or two or three, bóyá ó jábá ọ nínú ẹ̀kọ́ that you receive ó ká bẹ́ẹ̀lì ó jábá ọ
from bí ọlọ́run sí sermon, ọ̀kadà ó ka ọ̀rọ̀ yẹn sí ọ létí or bí you o sọ see- pé àlá rẹ not dream. ẹsẹ̀ bíbélì I'm saying a word of the Bible that has tó mọ̀ pé ó jẹ́ òótọ́ bíbélì tó lẹ̀ tó jẹ́ pé orí ẹ̀ ni ọ̀tá ń jà lé lórí the devil is waging war abẹ́rẹ́ against orí you ẹ̀ ni ogun lé sí ọ. on that word that is in your heart. n bá fẹ́ tẹ́tì yẹn tọrọ bá ti jáde ogun á dìde lórí There ẹ̀ is a word, ogun á dìde lórí ọ̀rọ̀ war will be waged. On ogun á dìde lórí ọ̀rọ̀ war will be waged Olórí against àlùfáà náà wá you dúró on pé- that word. And the high priest ọ̀rọ̀ mi too, ni that is my word. ìbúra láfi And I've tì guaranteed it with an oath. ọ̀rọ̀ tá a sọ lórí Abraham orí ẹ̀ lógun dé sí dọ̀la The word on Abraham, the pé word irú was ọmọ on rẹ it, that your seed ló máa ṣàkóso ayé will rule the whole world. ibi táwọn ọmọ rẹ bá díẹ̀ ní ìbùkún ni wọ́n. And wherever your ẹni seed bá fi wọ́n ré Yes. àwọn òfìrè orí ẹ̀ They are lógun blessed. ogun tí sẹ́ẹ̀lì jà láyé and the war So waged against Israel Orí ọ̀rọ̀ because of that word. orí ilẹ̀ ìlérí yẹn lógun dé dúró The land lórí of promise is where they are waging war against them for. wọ́n dẹ̀ ń lọ bẹ̀ báyìí. And they are going back. so ọ̀rọ̀ ti jáde Word orí is ẹ̀ out. lógun wà And the war is against the word. bóyá ọ̀rọ̀ ti mú ọ láyà lórí ọ̀rọ̀ ìlóyún àti bímọ. Maybe you've cleft Lórí the ọ̀nà word ọ̀nà tọ́lọ́run concerning kó lé ọ lọ́wọ́. multiplication àwọn ọmọ ẹ̀ kan wà Or your tó fẹ́ children. dèṣù bó ṣe wà yìí. that wants to tọ́rọ̀ go lẹ̀ jáde stubborn. lórí wọn. And there are ogun ló words. lé The war must be Ìbúra waged wà. against the word. But there is an oath tí mo ló wà supporting that word. tí mo ló wà. There is an oath Wọ́n supporting ti that ní kò word. lè ṣẹ o. You think it can be fulfilled? ṣùgbọ́n ìbúra wà There is an oath. dìde lórí ẹsẹ̀ rẹ̀. Rise on your ojúmọ́ feet. lónìí o. Day by day, a ti fi ìbúra tí yóò bá there is bá. an everlasting ó yà oath. sọ méjì nínú àwọn ọ̀rọ̀ Guarantee the word you have spoken concerning me. ṣé bí wọn ló máa kọ́lé fún mi ó sọ bẹ́ẹ̀ náà o ẹ̀ẹ̀mejì ló sọ náà o ó ní kí n máa jọ́sìn ó ní mo bí ọ́ léèrè mo ní kí ló ń fẹ́ ká ṣe Kristi Oluwa, Jesus' name, I prayed. torí ìbúra la fi tì í Because it is supported by an everlasting oath. wá sí àríyànjiyàn lórí rẹ̀ And there is no ó controversy. búra ò lè yí padà You've sworn an oath and you gbogbo can't tí change. àwọn ọmọ rẹ̀ pè ní rẹ́mà tí wọ́n ń jẹ lẹ́nu Everything báyìí they have declared ó ti as fi that ìbúra word. tì í You ọ̀tá have ń jáde lórí. With an oath and the That enemy may waging be. war. Máa And the jí war iṣẹ́ waged bàbá by the enemy. ètò ọlọ́run àṣẹ ètò ọlọ́run God àṣẹ shall proclaim bí ọ̀tá shall lè be halẹ̀ come to pass. bíbélì yìí ó ṣẹ. Of Jesus. ẹ pàánù mọ́ tó bí àṣà ń bá láti àgbélébù ṣẹ ọ̀run àlá. The cross destroyed Kí the àkọọ́lẹ̀ sword kó of the ṣẹ. enemy. Let that written covenant come to pass. kí ọ̀rọ̀ bíbélì yìí kó ní ìmúṣẹ. The word of the Bible comes to pass. ó lè pẹ́ My dandan ni target, kó ṣẹ. it must come to pass. mo ń sọ lójú rẹ bàbá mi kan Hear sọ it right in your presence. pé a bí ọmọ kan That a bí a child ṣe shall be bí ọmọ born. kan Josiah lórúkọ rẹ̀. Sir, shall be his name. pé ó máa wọlé òrìṣà. That I will destroy the Ó lè land wo. of the high bẹ́ẹ̀ ni gods. àkọọ́lẹ̀ wà lórí àwọn ọmọdé wọ̀nyí. And there is a Gbogbo written àkọọ́lẹ̀ covenant yìí kó rí upon bẹ́ẹ̀ all lórúkọ these Jésù. men standing before you. And let it come to pass in Jesus' dandan name. ni kò ṣẹ. It is compulsory. It Dandan ni must kò come ṣẹ. to pass. dandan ni kò ṣẹ. It must come to dandan ni kò pass. ṣẹ. ayé abá yín yọ̀. The world will rejoice with ayé abá you. yín yọ̀. The world will rejoice with ayé you. abá yín yọ̀. The world will rejoice àwọn with ọmọ you. tó ń níyín lára yẹn. And all these wọ́n ṣe children pé wọ́n wá troubling kọrin you. níbi ibojì yín wípé They won't tẹ́mọ́dá àìbìdíà At the time. I will see the glory of heaven now wọ́n wọnú ètò ìgbàlà. Let there be a change now in Jesus' name. lójú yín báyìí wọ́n á kéde ìrere. Right in your presence, declare the gospel. ọwọ́ ẹ̀ ló àfi gbọ́mọ. And with your hand, carry children. ẹ̀yin tí ẹ dà tó dàbẹ́ ni pé ẹ ti dúró yẹn lójú yín Those báyìí are waiting wọ́n ní ta ló lè on sọ pé sára lè fọmọ lọ́yàn ẹ fọmọ lọ́yàn. You shall breastfeed. You shall breastfeed. ẹni tó bá ní kò ní ṣe é ṣe kò fẹ́ rí nìyẹn. He who opposes. oní does onírí not oní want onírí to oní see. onírí oní onírí. Yes. Jesus. àkọọ́lẹ̀ yìí gbogbo kó máa ṣẹ lórí ayé. Amen. Let all these written covenants come to pass. ọlọ́run nìkan ni kó máa gba ògo. Habitation. And let God only, ọlọ́run nìkan ni kó máa be gba ọ̀la. glorified. Only ọlọ́run nìkan ni ká máa yìn lógo. only God should be glorified. bẹ́ẹ̀ ni kó máa rí. It shall be so in Jesus' name.
lórúkọ Jésù mo gbàdúrà. Amen. Yẹn tó a máa tẹ̀síwájú lọ́jọ́ mi má ìjókòó wà á Do dúpẹ́. not sit here. You thank God. Ojú ayọ̀ ló mọ́ mi lòdì o. Wíbẹ̀. Of a better day. Hey, ojú ayọ̀. Mo jí lọ́jọ́ òní. Ọjọ́ tí gbòòrò. Open your mouth and Pé thank ojú God. ayọ̀ mọ́ mi o. Dawn of a new day. Lójoojúmọ́. Day by day. Àlàáfíà máa dì The mọ́ mi. peace of God cleave unto me. Àkọọ́lẹ̀ Ọlọ́run á máa ṣẹ. And Ètò the Ọlọ́run á writing of máa God ṣẹ. shall be fulfilled. Bẹ́ẹ̀ ni bójú bá ti ń mọ́. The dawn of a new Ojú day èrè Ọlọ́run á máa bá mi kọ́ announces His wọ́rìn. favor upon my life. Torí èyí ni ọjọ́ tí Olúwa dá. Because today is the day Àwa God yóò has máa made. yọ̀, wa yóò sì máa And we shall dùn nínú. rejoice and be glad in it. Olúwa wa. Jẹ́ ká mẹ́yìn kan lẹ̀ díẹ̀. Jókòó.